gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́ mo pera mi padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá wa jà mọ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn ra wọn ara pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n ẹ má jẹ́ á dàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fúnjà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ n ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, àpẹjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ
gbọ́dọ̀ máa náwó kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹ gbé polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀ a kì í sóní kẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you up closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. Wow, London is completely on a total lockdown. London, United Kingdom. This is what I look forward to in a Yoruba country. Tí àwa náà máa prepare fún a tournament tí gbogbo àgbáyé máa wá síbẹ̀ láti gbogbo ibikíbi tí àwọn èèyàn ti lè wá wò wá. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, 90,000 people at least nínú stadium. I am not talking about millions of people around the world that are glued to their TV set. UK is making a lot of money. Owó rẹpẹtẹ ni UK ń gbà wọlé ní èní látara the final of the Champions League by Real Madrid and the Borussia Dortmund. Ẹ̀yin wo tí ẹ wà lórí ètò ta ni ẹ ń support ilé alẹ́ yìí? Ẹ jẹ́ ká link ẹ̀ mọ́rọ̀ Yorùbá nation. Ẹ jẹ́ ká wo kí ló yàtọ̀ tí a fi ń pariwo pé Nàìjíríà kì í ṣe country. Ìlú méjì ń fi géèmù bára wọn ní Wembley bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. We will not be able to show the live transmission, but we are connected to our sister broadcast. Tí wọ́n kàn fún wa ní the feed from all them, àwọn ò ní that feed. So
Inteko mama rí ni àwọn fans. And I'm sure I need so many fans of the Champions League in Nigeria. Èèyàn mélòó ló ti gba tẹ́tẹ́? Bet Naija, I'm sure many of you have also been betting. But in tó ṣe pàtàkì tó ṣe kókó ni pé màá ṣe àlàyé fún wa lálẹ́ yìí. Màá ṣe àlàyé ní 1st of June as we wrap up the final part of the second phase of Ntí Bàbá Akíntóyè ní kájọ máa fi bára wa sọ̀rọ̀. Nítorí pé gbogbo ọmọ Yorùbá tá à ń sọ fún pé ká kúrò nínú Nàìjíríà wọ́n tí ì gbà pé Nàìjíríà ò kì í ṣe country, but the same Nigerians are watching the Champions League today. Wọ́n wo Champions League tí ìlú méjì tí wọ́n gbédè ara wọn tó wà lórí pitch tí wọ́n á máa sọ̀rọ̀ tí ẹnìkejì ò ní gbọ́n kan tẹ́nìkan sọ. Tábà wá ń pariwo pé a fẹ́ dá dúró. That is not fighting the government. We are not fighting the government. À ń béèrè right wa, but right yẹn ò ń ṣe tán máa ń fún yàn. You gotta work towards it. A máa ṣiṣẹ́ kan ni. Mo kí sísá mi Àṣàkẹ́ TV. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo wa pé ẹ máa káàbọ̀ sórí ètò wa, ètò ti ìkànnì tí a mọ̀ sí KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. So lálẹ́ yìí, ẹ jẹ́ ká wo ìlú méjèèjì tá à ń sọ yìí, Spain àti Germany. Mo fún wa ní population Spain is less than 50 million. So èyí dẹ̀ ń sọ pé Yorùbá ò lè dá dúró, but ó lọ ń wo Spain àti Germany tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ nísìnyí. You are a fan and there's nothing wrong in that. I am not a football fan, but I follow what is happening around me because as a journalist, I gbọ́dọ̀ monitor gbogbo tó ń lọ. But ìwọ tó ń support football ta lẹ́yìn, o dẹ̀ support Yorùbá nation. Sórí pé kò make sense. Because ìjà tá à ń jà fún lẹ́ni ìjà irú àwọn tí àwọn ará Spain, àwọn tó ń pè ní Spanish àtàwọn German, ìjà tó jà táwọn ọ̀ràn wọn fi débi tó dé lẹ́ni. Mo máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti orí bàbá wa tí ó ń darí ètò, ìyẹn bàbá wa Alànà, the one and only Professor ADEBANJI Akintoye, tí ó ní làákàyè tó ń wo future pé bàbá wo lọ́wọ́ parí iṣẹ́ yìí òun gbọ́dọ̀ parí ẹ̀. Látara bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ YSDM láti Ọ̀túnba Adémọ́lá. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn tí wọ́n ń fọ́lò ìrìn àjò Yorùbá nation títí dibi tó dé lénìí. Mo kí gbogbo ẹ̀yin pásítọ̀, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin wòlíì. Mo sọ pé àbọ̀rú àbọ̀yè mo ní ẹ káàbọ̀ sórí ètò ìkànnì KOIKIMEDIA ní èní ọjọ́ tó jà kọ́kọ́ nínú oṣù kẹfà ọdún 2023 níbi tí a ti ń bá ìrìn àjò àti máa fi ọ̀rọ̀ bára wa sọ̀rọ̀ nípa ìdí tó ṣe kókó tíran Yorùbá tó gbọdọ̀ kúrò nínú Nàìjíríà. Mo kí gbogbo wa pé as we continue the quest for the right to self-determination, gbogbo wa là ń wo football nísìnyí, ẹ̀ ń rí gbogbo àwọn aráàlú yẹn àtàwọn tó wà nílé ní Germany àtàwọn tó ti travel wá àti gbé yín lọ síbẹ̀ lánàá. Even if I am not at Wembley today, at least we took you outside yesterday to have the feelings láti lè rí àwọn tí a gbé jáde. Ẹ ti rí àwọn fídíò tá a ṣe pẹ̀lú àwọn fans wọn, both from the Borussia Dortmund and the Real Madrid. Most of them ò gbọ́ English. English ò kì í ṣe èdè wọn. But lẹ́ni, many people want us to be forced in a country called Nigeria. But my job is to make it as simple as possible. The phone line is open. It will be interactive. So at any time, tẹ́ bá feel pé ẹ fẹ́ dá sórí ètò yẹn, nọ́mbà tẹ́ máa pè sí òun ló wà lórí screen. We are using all the means. We are on a full loaded broadcast. Tẹ́ ẹ bá rí broadcast mi wò, I have told you it is called shadow banning. Wọ́n ti shadow ẹ̀, wọ́n gbé bí mirror síwájú platform wa. So we are live, but people are not getting notification. Because ìtàgbé dání wọ́n mọ̀ pé n tó máa ṣí àwọn èèyàn lọ́pọ̀ látara ìlú tó ń pè ní Nàìjíríà. Mo kí olóyè Ìgbòho dáadáa, akọni ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ pé ní wákàtí ayé tiwa ìwọ ó dúró fúnra ẹ. Ànígbàgbé ẹ, àjọ máa délẹ̀ lérí ni gbogbo ẹni tó bá ní ànídélẹ̀ lérí lórúkọ Jésù àwọn ọlọ́ọ̀ni bá wa débẹ̀ nítorí pé ìta ń béèrè fún igbe àwọn mẹ̀kúnnù ó ti dọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ bẹ̀ wá, please do not say anything about Christianity àti Islam. Leave the religion alone. Let's face the main purpose tí a fi gbé Yorùbá nation dání.
ẹni tó bá fẹ́ máa ṣàdúrà ẹ fi wọ́n sílẹ̀ ní gbogbo ìlànà tó gbé dání nítorí pé àwọn tẹ̀ ń lọ́wọ́ football wọn nísìnyí àti ìlú wọn most of them do not believe in any religion. Not that they don't have Christianity or Islam in these two countries. Tí a máa fi ṣàpèjúwe for the 3 hours or more in this program. So the Spanish people, they have their religion. The German people have their religion. And some of them do not believe, but they expect their government to do the needful. Nigeria ti lọ, ó ti collapse. It is just about when it is finally going to crumble. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Ìgbòho. The number to the studio, and I will not be able to, to be distracted. But I just want us to remain focused. Nítorí pé self-determination tá à ń fẹ́, òun ló máa fún àwa náà ní opportunity to have been able to travel. Many of you should have traveled to UK for the purpose of watching the football or even come and feel the ambience. Mo kí bàbá mi Bóyè Máyùngbé àbí Máyùngbà. Wọ́n ní ọmọ Yorùbá, ọmọ aládé Oòduà, kí alàgbà kí a lè gbé iṣẹ́ lóko tó fi dúró. Yoruba nation is the final solution. Mo kí àmì Elizabeth Adesanya, Mr. Lawale Taiwo, good evening to you. Simple Rahim, good evening, and the rest of you that have joined us on all the platforms. Kò ní dá ní ṣoríire wọ́n tó ní end all this Yoruba nation, it is going nowhere. Wọ́n ti ní ká má ṣe pé mọ́, but mo sọ fún ẹ pé ní ṣoríire for coming here and be telling us that olórí burúkú ọmọ Fúlàní, bomb bastard. Ẹ má bínú, àwọn bẹ́ẹ̀ náà máa fún wọn lépè. Torí pé tá a bá fún wọn lépè, wọ́n máa fi tiwọn kò gbójú ẹ̀ jáde àmórúkọ ẹ̀. Only end this Yoruba nation, it is not taking you anywhere. And that is the reason why you have suffered in Nigeria. Omali. Olórí burúkú somebody. Ẹ má bínú wọn ní ká má ṣe pé mọ́, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a gbọ́dọ̀ máa fún wọn lépè. Because ìyà tó ń jẹ wá lẹ́ni látara the fraudulent 1914 amalgamation táwọn òyìnbó lórí burúkú tó lọ gbé jáde. Látara pé kí ìran wa kó má bàa lè máa gbádùn. Many of them today are watching football. Ẹlòmíì ní sí torí pé kó lè wo football ó lọ ra bíà ó jókòó sí bíà palọ torí pé kò ní sport tó máa fi wò nínú ilé ẹ̀ kò níná. Most of you tẹ́ ẹ wà Nàìjíríà nísìn ẹ níná láti fi wo football ní life. Tẹ́ bá tẹ́ wà níná ẹ ní owó because Nàìjíríà ti wà ní poverty stage. So most of you ẹ lọ wò ní bíà palọ, ẹ lọ wò ní club house kan, ẹ jókòó síbẹ̀ ẹ ra ìgò ọtí bíi méjì mẹ́ta. Even tó jẹ́ pé ó jẹ́ kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ àtàgbàlagbà àtàrúgbó ó jẹ́ kẹ́ máa wọ plane Yorùbá plane kẹ́ máa land sí Heathrow Gatwick kíló èmi wá máa fi Uber máa fi gbé yín kájọ máa make owó kẹ́ wá wo football. But unfortunately many of you will not be given the opportunity by the British to come to this country. Bó bá máa wá nísìn wá ní kẹ́ lọ gba visa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Facebook Ọlánìpẹ̀kun well plenty, thank you so much. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń fi àníyàn bá lọ. Gbogbo ẹni tó bá wá sọ kábàkábà irú ẹ̀yin á máa fún yín lépè ni. Kò sọ́gbọ́n ẹ̀. How can we have Yoruba people that cannot watch the football right in their house? I am not talking about àwọn tó ní owó. I'm talking about every Yoruba person. Ó ní right láti wo football yìí nínú ilé ẹ̀ tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ déédéé tó dẹ̀ ní owó lọ́wọ́. Tó bá jẹ́ pé wọ́n fún yín níná. Àwa náà ní services yẹn à ń sanwó fún ni. Èmi ò gba Sky Sport because I am not a sport person. But àwọn tó bá fẹ́ wo football yìí nísìnyí tó bá tẹ̀ ní Sky Sport nínú ilé wọn ó lè sanwó one off láti fi wò ó tó bá tẹ̀lé lọ sí stadium. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín ò lè wá sí UK láti wá wo football yìí ní live? It's because British ló lọ́ọ̀kì wa pé ká má bàa láǹfààní láti wá jẹun táwọn ọmọ ìlú tẹ̀ ń rí àwọn Real Madrid fans. Most of them have arrived. Àwọn tó tẹ̀ ń gbé ní Spain àti ní Germany, ààrẹ ẹni tó dé láti Finland nígbà tá à ń ṣe program yẹn lánàá. I met somebody that told me that Finland lòun ti dé. How can we live in a country where you are now following a sport tó ń gbá níta but no opportunity láti lè enjoy it in a proper way? That is the argument. Why has it taken 63 years for Nigeria to provide the basic services for you to enjoy this game, which is the Champions League final in UK? Even if you can't make it to UK, it is your right as a Nigerian to be able to watch the football with the services that you are paying for.
But many of you today, you are poor. Many of you today, you don't have the jobs. Many of you today, you are all struggling. And the reason why all this is happening is because British knew that Yoruba people would have been far better to be on our own than to be in the messed up country that joined us together called the 1914 fraudulent amalgamation. Happy new month once again, and all hail Biafra, all hail the Ijaw people. The excitement about this football is not a joke. Àwọn òyìnbó wọ́n fi football ṣeré. It is their own mini god. Or God tí wọ́n nìyẹn. Ibi tí ẹ̀mí wọn wà nìyẹn. That is where they spend their own resources. Imagine tó bá jẹ́ pé nínú stadium tó ti ń gbá football lálẹ́ wọn níná. Do you understand what that means? Mo kí bàbá mi Rasaq Bankole. Wọ́n ní Yoruba nation in my office, people are laughing on when am I telling some youth about Yoruba nation. Please, Mr. Koiki, we need to mobilize. Ẹ jẹ́ kó máa rẹ́rìn, àwọn tó ń rẹ́rìn yẹn, ẹkún ló máa fi sùn gbẹ̀yìn. Tó bá mọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà. Táwọn kan bá wà okay, I am not talking about you now. I am talking about all the 191 local government tó ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́nìí tí à ń jẹ, tí wọ́n ń suffer. Don't think about yourself. Ìyàwó mi ti bi mí lálẹ́ pé kí ni mo fẹ́ jẹ, mo ní ìtí mo jẹ lọ́sàn-án tí digest. Mo ṣe bá Pastor Adéyẹmí sọ̀rọ̀ tán, we spoke for 32 minutes. Many of our people cannot even have 3 square meals. Do you know why? Because there is poverty in the land. Nigeria is cunning in the market in the extreme poverty. Ẹ ní $2 láti fi jẹun. As long as you have $2 to eat, bóyá níjọ́ kan ni, bóyá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ni, at least you must have $2 every day, Monday to Sunday. If you don't have $2 equivalent to naira, and the exchange rate is about 1,500, so you are looking at about 3,000. If you cannot afford 3,000 naira on a daily basis, Monday to Sunday, then classify yourself as somebody that is already in abject poverty. It is not your fault. It is the fault of the system that was forced on us. And that is where we will continue as part of our discussion. Lórí tí Bàbá Akintoye tó ní kí n máa fi ṣe àpèjúwe fún yín. So I will keep the screen like that. I will not try to move around with the screen so that we will continue to see. Because mo fẹ́ jẹ́ kí ẹ̀mí yín wà nínú game yẹn náà. I don't want to take your mind out of the game, but the reality is that many of you will never visit UK. If UK continue to stand on us that I need the visa láti wọlé, but àwọn country yìí àwọn ò need the visa, ṣé àwọn olórí méjì ni? Are you telling me that the Germans and the Spain has more resources than us? We saw how the gold are stolen from Nigeria and then transported all over the world, including United Arab Emirates. But many gullible Nigerians today will tell you, oh, it is going to be well. No, it is not well. Nothing is well in that contraction called Nigeria. It is time that we say it as it is. Nigeria has failed every single Nigerian, including those of us in the diaspora. And we can no longer continue to be told lies. This is one of the reasons why self-determination has kicked in as against all the fraudulent APC and the PDP and the Labour Party and all the parties in Nigeria today, telling us that every 4 years, things will be better. For the last 23 years, your life has become very miserable. There is now option. The option is called self-determination. It is not going to be given to you like you are buying it in the store. You are going to work with it. So let us first look at these two countries. Ẹ jẹ́ ká lọ wo ìlú méjèèjì, and let's talk about these two countries to start with. What are the, I got my screen here. I can see them in the big screen. They are all excited. Yes, we might all look different. But have you seen any one of them that have 2 eggs? Ṣẹ̀ríyàn kankan nu wọn tó gbórí méjì lórí sórí. They all, mo kí bàbá mi Bámigbóyè, ẹ ṣé gan ni sir. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin brothers mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, good evening to you ma. Mo kí bàbá mi Adéníyì Adéjùbril, bàbá mi Adébóyè Elizabeth,
Romoke Eshigoni, I believe that's a woman. Mr. Olatayo Aremu, I say good evening to everyone. Mauritania will continue to jubilate that a restructure or a regional government is coming, but I will be telling you a little bit about that, because that statement or whatever you have been reading that is a draft was never drafted by any of the House of Assembly, neither was it drafted by the senator. And I don't know why people are running with it. Mr. Koiki, Chetiri draft it or no, that draft was put together by a man called I'm going to give you the name now. And it was drafted that particular whatever you all have been looking up to. Totin share káàkiri ní gbogbo platform. His name is Dr. Akin Fakpowuda. Who is Dr. Akin Fakpowuda? Is he a House of Reps? Is he a senator? Who is he? He's just an ordinary Nigerian that has interest in Nigeria. And he decided to draft whatever has been going around on the social media. It was not drafted by any other person but this particular man called Mr. Akin Fakpowuda. Mr. Akin Fakpowuda, according to what I've seen and gone through on his Twitter, which is called X, and some of the other handles from LinkedIn, he is a voluntary retired civil servant, IT consultant, a proprietor of the basic and secondary school, advocate for politics, for national equality in Nigeria. So, Taban sọ fún yín pé, there is a draft out there. Oh yes, there is a draft, but that draft, like I said, is not put together by the National Assembly. It is just somebody writing something. Just like báwa náà ṣe ń sọ pé a fẹ́ restructure, kó tó di pé àwọn kan nínú restructure is not the way. Àwọn lọ ti pariwo restructure tí bàbá Lékìtì ní pé àwọn àgbà fi ń jẹun ni. In táwọn àgbà fi ń jẹun ni restructure. Hey, we want restructure Nigeria, restructure Nigeria. They have been shouting that now, only God knows where. Mo kí bàbá mi Ọlá, mo kí Abdullahi, and mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa on all the platforms, including the Twitter space. Like I said, we have what it takes now to exit Nigeria, but don't expect your politicians to be involved. I think I can still give you my back screen. I will just adjust certain things from here. So we are going to start with the first two countries. Mo kí bàbá mi Kẹ́hìndé Hussaini Salami. Mo kí gbogbo àwọn media as well, from the Yoruba World Media to the home-based media, and also to those that are directing on all different groups. Títí dé Lekki Ìbẹ̀jú Lekki, títí dé Badagry, títí dé gbogbo local government tí wọ́n ti ń pariwo Yoruba nation lénìí. Bí alájà wa kan ṣe sọ fún mi tó send message sí mi láti Saudi Arabia, she has been living there, struggling, just like many of us that are struggling, but some of us are just a little bit lucky, especially if you live in UK or America or Canada. Gbogbo Saudi yẹn, they are disturbing there. Wọ́n jẹ́ kó rí ayé ìgbé níbẹ̀ properly. Wọ́n ní Mr. Koiki, wọ́n ní ariwo tí a pa, òun ni ó jẹ́ kí àwọn èèyàn púpọ̀ díẹ̀ kó má lọ vote ní 2023. Even though we argue that election was not the way out, but nítorí pé èmi ló kàn dé, ó ní òun lòun máa kàn, òun nìkan ló kàn, òun àtàwọn family òun máa transform Nigeria. Happy New Month, Mr. Emmanuel Adeniyi Tosin. Ẹ bá wa pín ètò yìí, as we always say, because if you don't share and comment, the social media does not know what it is entail. Like I said, you are only watching what is called, the side view from different cameras from this channel that we are connected to. You are not watching the right football right inside the Wembley, because that will not be allowed. It is $1 billion business. Nobody will transmit it if you have not paid for the service. You will be penalized. You might even go to prison. But what you're watching right now is just the fans' images alone, as they are all looking forward to whatever. Live, because I am not watching it live. You can always put in the comment section what is going on in terms of the game as it stands. But I am not showing the live football. We are only showing you the fans base. Níjọ́ tí ilẹ̀ Yorùbá náà bá ní opportunity báyìí, mo kí Prince Ayo. Wọ́n ní Koiki, you are highly appreciated for the commitment to the excellency regarding the liberation of the Yoruba race from the Fulani invasion. And somebody will come and tell you, oh, ní tá à ń ṣe yẹn kò ní bọ́ sí.
So you want Fulani to take over us for the rest of our life because you want to satisfy yourself in Nigeria. Ẹ ṣe gan ni bàbá mi Gboyega 87 on Instagram. Tokyo 778. Only good evening, White Lion, and happy new month. Please comment and also share the program and invite as many people. Mr. Wasim Okinyi, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, àwọn bàbá tó ti wà in their 80s. Don't pè wá pé Koiki, ẹ gbọ́dọ̀ jẹ́ kó sú yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín. I have calls from people that are in Redeem. I have calls from people that are in KICC, Methodist. Name all the churches. Gbogbo wọn ló ń pè wá pé yes, we are on the right track. Àwọn GO wọn lè máa gbóhùn sókè. But let me tell you that everybody knows that it is the truth. And the truth only will save us from the bondage of what the British created. Because the British knows that the only way for us to be a successful people in our life is for us to have an independent Yoruba country. And we are never going to give up. And we are not going to sell anybody out. Because that has been the old thing that people think, oh, they will sell you out. Wọ́n máa gbàbọ̀dẹ̀ fún yín. Mo sọ fún yín pé we are not that same kind of àwọn àgbà kan àbáwọn gúrùpù kan àbáwọn kan tó yẹ pé they take advantage, they bring all the Yoruba people together and they will sell them out along the line. Àwọn ń ṣerú ẹ̀ o. That is why I said we are going to fight up to the last day of this movement. Ojú wa dẹ̀ ló máa ṣe lágbára Jésù pẹ̀lú gbogbo àdúrà tí gbogbo yín gbà. Kò sẹ́ni kankan tó máa kú láàrin wa, gbogbo àwọn tó ti kú k'Ọlọ́run fà wá fọ̀run kẹ́ wọn. Àtàwọn tá lè dárúkọ àtàwọn tá lè dárúkọ k'Ọlọ́run fọ̀run kẹ́ gbogbo wọn. Kò wá ṣàwọn nìkan ló kú. 29,000 people were killed by Buhari olórí burúkú. Ṣé mọ̀ pé Ahmed Bashir lára àwọn tó ń bá Buhari ṣiṣẹ́, ó ní Buhari has prepared the north in case Nigeria will be divided. I will be telling you all that. I am just trying to bring, the camera in and probably give us the back screen as well. If we need time, yeah. But like I said, you can also call in if you feel like having a discussion on the platform tonight. Mo kí gbogbo àwọn family mi ní gbogbo ibikíbi tó bá wà. Mo níṣẹ́ ìrìn àjò yìí, ìrìn àjò ẹ̀mí ni. We must not give up. Mo kí bàbá mi Wasiu Taiwo. We are not going to give up. We will fight and we will continue. Mo jẹ́ kí ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Oduduwa because mo rí pé ẹ ti máa comment síbẹ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr. We are live on the Mixlr and it will give you 3 hours to listen to me. Àwọn èèyàn bínú wọn ní Real Madrid kan láwọn support o. Tálẹ̀ yìí support ẹ fi sínú comment section káàtẹ̀ mọ́ bí tí gbogbo yín fi sí. Ògúnmọ́lá ní kí ló kàn pẹ̀lú Real Madrid. Borussia Dortmund ló gbé géèmù lé lálẹ́ yìí. Ibẹ̀ ló tẹ owó sí lálẹ́ yìí. Àwọn èèyàn ti gba tẹ́tẹ́ lọ. Wọ́n ń gba tẹ́tẹ́ náà ní bíbáyìí. So kò ń ṣe pé wọ́n kì í gba tẹ́tẹ́. Àwa kọ̀ọ̀kan ń gbà nítorí àmọ́ bọ́ ṣe ń gbà. Mo wá kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí yín nílé, mo kí yín níta, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin overseer, gbogbo àwọn bàbá tó ń pè. Ta ló ti dáwó tiẹ̀? Ìyẹn Ọ̀rànmíyàn mẹ́wàá tán ní kí gbogbo wa lọ dá. It is important that we all contribute. Bàbá mi Adémọ́lá ẹ káàbọ̀, Idris Raji mo kí yín, Yẹmí Fátókì ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo Lagos Island mo kí yín, mo kí ẹ̀yin ti Tarigarawu, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ó dà pé èèyàn ti ń pè wá, ẹ jẹ́ ká lọ sí Lagos Island níbi tí mo ti gẹ́ẹ̀tì bí kíni ẹ̀ ṣe ń wọ́ọ̀kì nísìn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ẹni tó fẹ́ pè wá ká gbọ́n tó fẹ́ bá wa sọ. Ẹ ló kọ́là ẹ ti wà lórí ètò Koiki Media. Ẹ gbóhùn sókè. Bàbá o. Ọjọ́ bí ẹni sá. Ọjọ́ bí àná ni o, bọ̀tẹ́ ó ṣì lọ náà ni a ṣì wà within, kò tí ì léètì púpọ̀. Àná la ṣe bíà. Ṣé íńtánẹ́ẹ̀tì ń ṣiṣẹ́ bí ẹ ṣe rí ni? Àmì Ọlọ́run. Ọ̀rọ̀ Nàìjíríà ẹ máa ń yọ data lò ní. Ẹ gbóhùn sókè. Mo ń gbọ́ yín sà. Àbẹ́ẹ̀rí, bàbá mi mọ̀ àmọ́ bóyá mo lè rí ẹ̀kọ́ ilé lálẹ́ yìí. Ìlú kan ló sí ìlú kan ló bọ̀ fún mi báyìí. Báyìí ni kí n sẹ́ńdì owó lálẹ́ wọn kàtà ẹ̀ ni mo pé kí n máa lọ síbẹ̀. Àwa lórí nísìnyí mo wà lórí live program báyìí nísìnyí so ǹdẹ gbé wà yẹn nísìnyí mo ti understand mo dẹ̀ wà lórí live mo dẹ̀ ti gbé live wọlé already so intend discuss yẹn so intend discuss yẹn I don't know about it so bí a ká sọ̀rọ̀ níta. Màá pè yín létà ń bá ẹ ṣe. Àràǹtà ń dín pẹ̀lú níyẹn lójoojúmọ́ problems upon problems oríṣiríṣi problem àwọn èèyàn gbé wá +44 740 440 5917 mo kí ẹ brother mi dáadáa ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà mo kí ẹ̀ ń tẹ́ wà lórí Twitter space from Mr. Olaniran Mr. Joseph
and Mr. Solomon, and the many of you that wants to call. If you want to join us as well, I can bring you in if you have something to say. But it will be Yoruba. I will speak as much Yoruba, but I'm not afraid they get dear. Baba mi Rasaki Bankoleni, in the name of Almighty Allah, Benny, we will achieve Yoruba nation. Ojulope Simi, Moki Yami Aderonke Olabode, Moshimba Montide, Ejekashi Matolo dear. Moki Stone Cold, only good evening, Mr. Koiki. Can two stand together except the love of each other? Che Yoruba and Nigeria are one. We are doing good in the country. Can we make it in that country? Can we have a good life? Nigeria is not let us have good country and a good life. Happy New Month. Moki baba mi Muftau Adebayo. Moki brother mi Temitope Odedeji. Money, I think Borussia Dortmund because my family support Borussia Dortmund. Ibele fowó sí lálẹ́ Mr. Adetunji. Moki Shamsuddin Oladipupo. Ẹ máa comment, ẹ máa wọlé. Ẹ máa comment, kẹ́ máa wọlé. Ẹ dẹ̀ máa bá wa ṣe kíni, ẹ máa bá wa pín ètò yìí. Mo kí gbogbo wa. Mr. Femi Adeyemi Ọba Elédùmarè. Ẹ má sọ̀rọ̀ púpọ̀. Ó ti yé mi tẹ́ sọ yẹn. Ọba Elédùmarè. Gbogbo bẹ ṣe ń lọ sọ́nà outside London lálẹ́ yìí. Tẹ́ ń lọ sí Scotland. Ẹ dé Scotland láyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó bá ní ẹ̀ní dé níbi Scotland tẹ́ ń lọ yẹn ẹ̀ní dé bá wọn láṣẹ Èdùmàrè. Mo ti bá yín fàdúrà lé lórí. Ẹ máa lọ lílọ lẹ máa lọ lẹ máa tún padà wá bá mi níbí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Mo sọ pé thank you so much. Àwọn èèyàn dáadáa nìyẹn. Mo kí Bishop Adesina mo ní pọ́n line ti open bí a Bishop máa bá a pè wọlé. Ẹ jẹ́ ká gbé ìlú méjèèjì yẹ̀ wò. Ẹ jẹ́ ìtẹ̀ kọ́kọ́ máa fún yín ní breakdown ìlú yẹn kó tó di pé a máa sọ̀rọ̀ nípa àwọn tó ń sọ̀rọ̀ nípa wọ́n máa regional government o restructure o. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Spain. Ìlú wo ló ń pè ní Spain? Ìjọ ọmọ ìlú tó ń pè ní Spain. Ìlú yẹn náà ló ti ń wo football wọn lálẹ́ yìí. Àwọn tíìmù wọn kan nínú ibẹ̀ ló ń play lálẹ́ yìí. Spain, a country on Europe Iberian Peninsula, include 17 autonomous regions. Gbọ́ mi dáadáa mẹ́yẹn. Wọ́n ní Spain has 17 autonomous regions with diverse geography and cultures. Wọ́n ní culture tiwọn, wọ́n wà geographic. The capital city is Madrid. Is the home to the Royal Palace and the Prado Museum, housing works by European master Sagavio as a medieval castle, an intact Roman Adetot Catalonian capital. Barcelona is defined by Antoni Gaudí's Huáscar modernist landmark like the Sagrada Family Church. Capital one is Madrid. Wọ́n ní èdè tó ń sọ níbẹ̀ èdè panyá ni. Tó o bá gbọ́ èdè panyá o lè gbé níbẹ̀. If you're gonna live in Spain, you would have to understand their language. O gbọ́dọ̀ mọ èdè wọn. Mo fẹ́ lọ gbé níbẹ̀. You must know the language. If you don't know the language, you cannot live there. But many Yoruba people today, urban opportunity, not everybody, but majority of you, if I say visa Spain is ṣílálẹ̀ ìyàn kan ló pè ní sí problem kan tó gbé wá nísìn àtẹ̀jẹ́ kó sọ̀rọ̀ kan ká tó cut it out. There are 47.78 million. They have their own dialing code. Their official language is Spanish. Kí ló dé tó ṣe máa sọ English? Ẹ jẹ́ ká lọ wo history Spain. Ká lè ní background understanding of ìlú tá à ń sọ yìí. Because gbogbo ìlú náà ló ní ìrìn àjò tiwa àwọn òyìnbó lọ́wọ́ àdàrú ní 1914 fraudulent amalgamation. Àwọn ọlọ́kàn bá tiwa síbi tá a wà lénìí. Ẹ jẹ́ ń lọ sí orí backup YouTube channel wa kí lọ kí àwọn èèyàn. Mo kíyà wa gbogbo yín tó ní ages. Ẹ káàbọ̀ sórí ètò Koiki Media, bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ bá wa máa ju program yìí sí gbogbo ibi tó yẹ kó dé. Nítorí pé the whole world is locked. Bàbá mi Waris Jinadu ni an independent Yoruba indigenous independent with one language, one culture, one tradition, unity free of location 419 anthem, clauses of different languages and cultures unite in the brotherhood. Nǹkan sọ níbẹ̀ tó bá gbọ́ gbogbo ìwé ẹ̀ ni pé our better off as an independent people. A kì í ṣe tribes, we are indigenous ethnic people. Mo kí Mr. Gbadamosi Smiler. Mo kí bàbá mi Waris lẹ́ẹ̀kan sí. Wọ́n ní what kind of soccer league tournament and tourism industry like this would draw about $30 billion
international tourism into the Yoruba land under Nigeria artificial state entity. Insecurity is a question mark. Ṣé tíwọ náà bá tó bá gbọ́ pé wọ́n jíyàn gbé ṣé wàá lọ wo football ní Adamasingba ní ìlú Ìbàdàn níbi tí wọ́n lè máa gbá bọ́ọ̀lù lọ́kàn múná lọ? Ìwọ nísìn òun wo football tó ń gbá níta. A dẹ̀ sọ fún ẹ pé probability pé tí ìwọ náà bá ní opportunity bó bá jẹ́ pé Nàìjíríà work bó ṣe expect in your expectation, you should have travelled tonight ọ̀làtànà. Aṣáára àwọn tó sọ pé Mr. Koiki níbi àtàjáde lánàá ẹ̀yin náà gbogbo ilẹ̀ wo fídíò yẹn náà. Wọ́n ní àwọn ti dé láti ijọ́ mẹ́ta ijọ́ mẹ́rin. Bàbá mi Àyìndé Usman mo kí yẹn káàbọ̀. Mo kí ẹlẹ́ẹ̀kan sí Fẹ́mi Adéyẹmí. Mo ní mo fi ọba Elédùmarè sí ẹ lọ sí Scotland. Gbogbo ẹni tó bá ní òní dé ìlú òyìnbó ló wà. Gbogbo ẹni tó bá ní òní dé ẹ lò ní dé bá. Mo kí Mr. Ọlá Owólabí. Wọ́n ní good evening. A máa sọ pé ẹ kúrọ̀lẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí bàbá mi Oyèkánmi Julius Fápọ̀mùdà. Orúkọ yín yẹn ní agbára. Àbẹ́yìn ni the same person lọ́nà draft regional government bill tí gbogbo èèyàn pariwo pé àwọn house of rep wọ́n ti fẹ́ pín Nàìjíríà irọ́ ló wà ń bẹ̀. Èèyàn kan ló draft ẹ̀. Orúkọ ẹni náà ni àtisọ́lẹ̀ nǹkan tí à ń pè ní Mr. Akin Fápọ̀mùdà. À ń bọ̀ àìtídé. Àníṣe Mr. Warizi ní an independent indigenous people, one language, èdè kan, one culture, àṣà kan, one tradition. Tó bá wọ agbádá nísìn wọ́n mọ̀ pé ìran Yorùbá ló wọ agbádá. Ọmọ Ìgbò tó bá wọ agbádá jẹ́ pé bóyá ó ní òde ọmọ Yorùbá kan tó ń lọ ni. Tí bá ní mo fẹ́ jẹ àmàlà tewédú, tí bá ní mo fẹ́ jẹ àmàlà tewédú, ó ti yé ìyàwó mi kò ní láti máa béèrè pé ṣé èdíkà kan ni mò ń béèrè torí pé àwa la ní oúnjẹ Yorùbá. Mo wá ń béèrè pé ta lẹ̀yin rò pé máa pa sponsor Nàìjíríà láti make over 30 billion pé a fẹ́ ṣe kí ni a fẹ́ wà nínú football àbí tourism. Tourism is a lot of money but you will not gain that in Nigeria today. Tó bá expect pé èèyàn kan bọ̀ wá invest, I can tell you that àwọn tó ń ṣe diapers wọn náà wọn ò ṣe mọ́ ní Nàìjíríà, àwọn máa kó gbá wọn kúrò ní Ìkòròdú. Mo sọ bẹ́ẹ̀ náà pé nígbà tí mo ti rí Fápọ̀mùdà brother mi tó ń ní Koiki àbúrò is my brother, Abuja ló ń gbé, ẹ bá ń kí wọn dáadáa. Àwọn ni wọ́n draft tí gbogbo èèyàn tó ń carry along nísìnyí pé àwọn house of rep kan ló draft ẹ̀ wọ́n náà wọ́n draft ẹ̀ káwọn wá fún house of rep members wọn ní state wọn mọ̀ state tó ti wá. You can go and pick up your iPad there in your phone. Mo kí gbogbo àwọn ọmọ mi lẹ́ẹ̀kan sí pé ọmọ mi bí ṣe ti ń set up báyìí ó ní daddy are you gonna do your program now? Mo ní yes. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tí bá ti ń ṣe program àwọn náà ṣe kíni wàá rọra gbóhùn wálẹ̀ díẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ìyá dáadáa tó tẹ̀jẹ̀ sí mi lórí tí gbogbo yín fi ń gbádùn mi báyìí. Àìmọye àwọn tó bí tí wọ́n ti ṣe kíni tó ti flush dànù. Àbí mo parọ́ èèyàn mi, àìmọye àwọn tó ti bí nílẹ̀ Yorùbá lẹ́yìn tó ti ṣe kíni. Ẹ máa wọ́n àwọn ọmọ wa nílé o. Àwọn girls méjì kan báyìí àárín wọn mọ́ báyìí lọ́nà Abia, àwọn tó ń ṣe organ harvesting wọ́n ti pa arákùnrin tí wọ́n mú tó wà involve, big man ni o, wọ́n ní kó gbé wá sàbújá ó ṣe kí ni wọ́n ti páyé ẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ẹni bá kàn ló mọ̀. A náà ṣe wà lórí Spain. Ẹ jẹ́ n kọ́kọ́ tún lọ fún yín ní GDP Spain, ìlú tó pé 50 million. Bí wọ́n bá rí visa bẹ̀ wá lọ. Mo kí ìyá mi lẹ́ǹkan sí. Bàbá mi Kúnlé Ṣítà nígbà tá à ń ṣe Yorùbá Nation lọ ní ọdún 2 sẹ́yìn. Wọ́n ní Koiki gbogbo tẹ bá fẹ́ print ní bánà máa gbé bọ̀ nínú iṣẹ́ mi. Ẹgbẹ́ wa ti wá mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà gbogbo company ló ti collapse. Ẹ̀yin ṣe ń rí àwọn big company, àwọn small companies ti collapse. Lára company tó collapse ti bàbá mi Kúnlé Ṣítà wà níbẹ̀. Diaspora ló wà lóòótọ́ wọ́n fi ń support àwọn tó wà nílé àníṣọ location bẹ̀. Ọlọ́run ló mọ iye tí a ná síbẹ̀ tí wọ́n gba 1 naira lọ́wọ́ mi. Gbogbo bánà tá a ṣe níjọ́ náà lọ́hùn ọ̀fẹ́ la ṣe. Ẹ̀wọ̀n ṣe ń sọ pé àwọn big companies ń collapse. Àwọn small companies ẹ̀mọ mélòó ló ti collapse nígbà tí Tinubu àti Buhari olórí burúkú Buhari ṣe bàbá. Mo lọ bẹ́ẹ̀ mo kí Abọ́lọ́rìn Rahim Ògúnmọ́lá Abíọ́dún mo kí ẹ lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa máa ṣí àwọn link yẹn jáde. Mo ní talẹ̀ yín support lálẹ́ yìí Champions League ń lọ lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀. As I say, you are watching a live transmission. Ẹ má bínú if there's a glitch in the broadcast. Mr. Ṣẹ́gun Ọ̀nà mo kí lẹ́ẹ̀kan sí. Welcome to the live program. I am Olayomi Koiki. Now, ẹ jẹ́ ká lọ wo GDP. Waris Jinadu ẹ̀gbọ́n mi ní what kind of sport league ló máa mú 30 billion wá sínú Nàìjíríà? Kò possible.
Mr. Adeyemi, thank you so much. I can see all the comments as they are flowing in because I am all set for the program tonight. Spain GDP is 1.4 trillion US dollars. Why are they making money and Nigeria is 200 million? Yoruba people are probably only tabate 35 million. Ambos Bosse Adibelo. Kate Gauge we are 40 million. Spain is also 40 million plus. And their GDP is 1.4 million. Their gross domestic, their GDP per capita is 29,000 US dollars. That is average salary in almost Spanish in Agba. What is from Monday when it strike in Mawa, but I don't trust the NLC. Tinubu bá ti fún olówó lọ́la nísìn tí ló máa nọ́mà náà and call off for strike. We have a caller that is calling in. Gbogbo nọ́mbà tẹ́ máa fi pè ló wà lórí screen yẹn. Kò sẹ́nìkan tó máa sọ pé òun mọ nọ́mbà tẹ́ fẹ́ fi pè wọlé. But we have somebody that is coming through and let's go and pick the call. Hello, ẹ káàbọ̀ sórí ètò wa Prince. Ẹ káàbọ̀ kálẹ́ sà. Ẹ káàbọ̀ dádì. Ẹ káàbọ̀ sà. Hello sir. À ń gbọ́ yín kétékété. Ẹ sọ ẹ kú ètò. Time kan náà lájọ wà mo àmọ́ bóyá Nàìjíríà lẹ wà ní bí Áfíríkà lẹ wà ní bóyá Europe ní bó tó bá jẹ́ Nàìjíríà time kan náà lájọ wà. Aago 10 ló fẹ́ lọ lù ní London, aago 10 náà ló fẹ́ lù lọ́dọ̀ yín lọ́hùn. US ni mo wà. Ok, ẹgbọ́n sókè sà, ẹ ti wà lórí ètò gbogbo èèyàn ń gbọ́ yín ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ. Prince Owóyọmí lórúkọ tí. Ẹ ṣé gan ni sà. Àdúrà mi ni pé ilẹ̀ lè rí tá à ń pòǹgbẹ fún Ọlọ́run mú wa débẹ̀. Àmín Jésù Kristi. The only way out òun náà ni Yorùbá nation. Kò sí ọ̀nà àbáyọ gbogbo wọn restructure wọn padà sí old national anthem. What has that got to do with gbogbo suffering tí a ń go through ní orílẹ̀-èdè wa ń sìn nílẹ̀ Yorùbá tí ìran Yorùbá tí wọn ò lè rìn lórí ilẹ̀ wọn tí wọn ò lè lọ oko tí wọn ò lè lọ sínú ṣọ́ọ̀ṣì tí ìbẹ̀rù ìbojú pé kákan máa wà pa wọ́n mọ́nú ṣọ́ọ̀ṣì. Kábíyèsí Elédùmarè. I wonder why some Yorùbás mostly àwọn tó ń kàwé tí wọ́n tún máa against Yorùbá nation. Tí wọ́n tún máa bú bàbá Akíntóyè táwọn bó ṣe Sunday Igboho. It's quite unfortunate. Ẹni ọmọ Yorùbá tó bá ṣì believe in one Nigeria a jẹ́ pé ó nílò ọpọlọ wọn wò sá. Òdodo ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí nǹkan bẹ́ẹ̀ ṣe máa ń sọ gbogbo àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá. Almoruf Arẹ́gbẹ́ṣọlá of recent ló lọ ń ya fótò àwọn Jagaban tó ní bàbá Awólọ́wọ̀ ẹ̀rà lòún fẹ́ padà sí. This man has served 8 years as governor ní Ọ̀ṣun state. Kò rántí Awólọ́wọ̀ ẹ̀rà ń gbà yẹn. Under Tinubu under Buhari kò ṣe nǹkan kan láti lè rántí ẹ̀. Ìsìn 2026 ó ń prepare again. Ó ń sọ̀rọ̀ nípa ayé Awólọ́wọ̀ làwọn fẹ́ padà sí. These people are just deceiving us. They cannot offer nothing. Àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá. It's like ṣe rí ọpọlọ wọn, idea wọn ó ti yàtọ̀ sí ti ayé àwọn bàbá Awólọ́wọ̀. Ayé àwọn Fúlàní ìgbé ayé tí Fúlàní ń gbé làwọn olóṣèlú wa ń gbé sìn. Wọ́n fẹ́ sọ ìran Yorùbá di àlùmọ́ǹjèrè bíi ti àwọn Fúlàní ni. They have nothing to offer to the Yorùbás. They are just for themselves. Títorí àwọn owó tí wọ́n make wọ́n kúrò wọ́n tún fọmọ wọn rọ́pò ara wọn. Káwọn èèyàn kan máa suffer kan máa jìyà lọ. I mean, ẹni Yorùbá tó bá ṣì ń ronú nípa wọn Nàìjíríà bí restructuring wọ́n ní àwọn ọpọlọ sá. Ẹni Yorùbá tó bá ṣì ń sọ pé United States of Nigeria gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Adésínà kan tó ń sọ.
ó nílò àrùn ọpọlọ. ìfádà pé èèyàn bóyá èèyàn wà ní abroad, most of àwọn èèyàn tó wà ní abroad gan, the way they reason, the way they talk, ìkà ní ọ̀pọ̀lọpọ̀ wọn. because ẹni tó bá wà ní abroad tó sì ń sọ̀rọ̀ wọn Nàìjíríà, ẹ rí pé ìkà nírú àwọn èèyàn bẹ́ẹ̀, aláìní làákàyè nírú àwọn èèyàn bẹ́ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tẹ́ni máa ní tí wọ́n fẹ́ káwọn tó wà létọ́ ń jìyà ẹ̀ wọ́n fẹ́ wọ́n bọ́ nínú oko ẹrú ni. ọ̀nà àbáyọ kan ṣoṣo òun náà ní Yorùbá nation. There is no going back. Lágbára Ọlọ́run àjẹrè lérí sá. ẹ ṣé gan ni Prince, thank you so much. Prince ti bá wa bẹ̀rẹ̀ lórí the right note. Wọ́n ní there is no way and no going back. Nọ́mbà tẹ́lẹ̀ fi gẹ́ẹ̀tì wa lórí afẹ́rán tí a fi ń bá lọ ní lálẹ́ yìí. Mo kí bàbá mi Benjamin Adumati, mo kí ìyá dáadáa Títílọlá Shaw. A good evening to you. Mo kí ìyá wa Comfort Ológunjà. Mo kí Baby Sola. Mo kí ìyá wa gbogbo yín pátá ni mo kí. The number is +44. Ẹ gbọ́dọ̀ fi kóòdù yẹn sí 7404405917. Òun ló wà lórí screen yẹn. Ẹ pè wọlé. Ẹ sọ ẹni tẹ fíìpù ó lè win the game tó ń bá lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ dẹ̀ bá wa sọ̀rọ̀ ní ṣókí ní gbogbo ibi tí ẹ máa bá wa sọ. Ẹ jẹ́ ká lọ bá our own analyst that will take his time and that will allow me to be doing a lot behind the scene while Bishop Adesina take charge for some time now. Mo kí àwa bíi pé Awoniyi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìyá dáadáa grandma Bishop Awoniyi. Bishop rather mo tún gbórúkọ grandma léyìn lórí. Bishop ẹgbọ́n sókè. You are live with us and we are always happy to have you all the time. Good evening and welcome to the program. Go ahead, sir. Thank you very much. Yeah, thank you very much. And I want to say happy birthday in arrears. Thank you so much, sir. God bless you. Ẹ ṣé gan ni. Yes, sir. Now, Nigeria, the reason why we call on the program like this is not just to complain and abuse, so that people will get it clear. We call on a program like this as a correspondent to update our people on what is happening, to enlighten our people what is happening. Like when they are preparing for that anthem, I came online, I said it. Wọ́n ní wọ́n máa gbé old anthem jáde o, wọ́n ti ń ṣe lọ́wọ́ o ní House of Assembly o. Wọ́n bá sọ àwọn ọ̀rọ̀ báyẹn jáde, especially when you are having program and you are giving us privilege to call and tell and educate our people like this. Most our Yoruba people, they feel like a desical about it. They will now be complaining. What are you complaining for? What are you complaining for? Because what you want is like a coup. Visita, and within 2 weeks, ní àárín àwọn Senate, wọ́n ṣe kìíní yẹn kúrúkúrúkúrú láàárín ara wọn. Even the terrestrial news ò gbé because they don't have the information until nígbà tán àgbéwò wọ́n jà láàárín ara wọn lórí ẹ̀. Majority carry the vote, wọ́n impose ẹ̀ lera wọn lórí. I realized what's this guy Oshomole, and some people were saying they should not go ahead with that anthem. Because there are some lyrics on the anthem that is contradictory to our constitution, like calling us tribe, like calling our land a native land. It's contradictory. Like telling us that we serve our motherland is contradictory because the present constitution specifically target that we serve our fatherland. And that's the reason in all the ministerial you go to your father state where you have the surname. Real Madrid is leading by 2-0 to 0. To claim your entitlement. But when you are singing an anthem that is claiming motherland and your constitution says you claim fatherland,
there is a contradiction, and this will create a problem in future. It will create a problem, and that's why people will keep quiet now. When the problem start having, people will be asking some silly questions of how did we get here? How won't you get there? Were you sleeping when the abnormal is being done? So, if we are claiming motherland here, ọmọ àlè á ti pọ̀ jù. Ọmọ àlè á ti pọ̀ jù. And these are colonial anthems that the people sees that is not according to our tradition and culture, and we change to our indigenous anthem. But tí bàbá tó bá wa dá padà, ẹbí wọn iṣẹ́ tí wọ́n ń ṣe, but a ní ìgbàgbọ́ wípé gẹ́gẹ́ bá àwọn Yorùbá ṣe ń sọ, as other Yorùbá always say that pé Tinubu agbèwà débẹ̀. So we are not arguing. We have 3 years more to go. Whatever he's doing, people crying, ebi pa wá, ebi ò tí ì pa yìí, ebi bá pa yẹn ìkọlẹ̀ máa sọ. We are just trying our best over here to assist people that we can assist through financial and trade and all that. So that's what we can do. Don't expect that Nigeria will be okay. If you are talking as if they are doing bad thing, it's as if you yourself, you are new in Yoruba nation. It will not be okay. Nigeria is supposed not to be okay. So it will not be okay. So you shouldn't talk as if they are, you shouldn't blame them. They are there to ruin the system. They are there to ruin the system. Every approach they are taking is ruining the system. And that is the evidence that we tell the people that said Yoruba nation wo ẹni fọmọ wá dé. That is what we tell them that Yoruba nation ló lè ṣe. We don't need to shout and talk now. Ọmọ wa ti débẹ̀, ó ti ṣe ní bẹ̀bẹ̀rẹ̀. So either pampas ló kó sí di fi bẹ̀bẹ̀rẹ̀ or whatever, and you will find out yourself. We are not the one that will tell you. If we are telling you, you will call us a liar. So you should be finding out now. Nígbà tó wé bó ti jump from 160 to 700 naira. So èmi kọ́ ni màá sọ fún ẹ pé Yorùbá nation now you will know pé ó dá pé Yorùbá nation ni o. So you shouldn't be talking about blaming Tinubu and all. Nigeria can never be okay. Let them change the constitution 100 times. It is not the constitution. It is not the constitution that is running itself. The people handling these are set of old men that are in set of courts right from their youth. Now they have succeeded in taking over a national power. And this set of God, wọ́n bára wọn jà látọ̀dọ̀ títí tó fi darúgbó bó ṣe wà ẹ́ ní. Go and read their history when they were, how they were doing the killing themselves with coup upon coup during the military. Are you getting me, Koiki? So this is a moving train. You don't stand in front of a moving train until the moving train crashes. So, and the moving train is on the wrong direction. Don't drag it back to the right direction. Leave it. Let it go and crash. So, these are simple irony form. So, if we have somebody pushing in the House of Assembly for regional system, blah blah blah, àfàdúrà tí wọ́n lẹ́yìn. Àdúrà nìkan rí ṣe. Because that will make the autonomy more easier for referendum, so there won't be bloodshed. Okay. That doesn't mean we will not. That doesn't mean we will not request Yoruba nation again. But it will make self-determination easier, because it will be there, referendum and whatever. But in the present fraudulent constitution, it's not there. The
the only way to go to live is by war. Is by war. So if they can successfully change the constitution, make it regional, make a referendum and self-determination in the constitution, it make it easier, and it shows that Nigeria will be a bit lawful. But with this constitution, Nigeria is lawless. And these politicians, they took charge of all these traditional endowed people. Some people that are truthful among them, they were relegated. Some people that are ready to compromise among them, they give them money, they expose them into powers and all that. Now, what ẹsẹ̀ kan dúró sórí yẹn, so they look again wípé àwọn olótún láṣẹ wọ́n wò pé ẹ̀sìn àwọn church àwọn mosque and wọ́n tún wo àwọn tó lè compromise láàrin wọn, wọ́n tún wọ̀ wọ́n láàrin, wọ́n kówó fún wọn, they are using them. That's why you see some church big popular men of God so say are working for these national politicians. They will never tell the church member something you think you should hear. But so that's why some people get it twisted. When you don't want to talk, you don't talk generally. Ẹ̀sìn wa ló bẹ ẹ̀sìn kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn tẹ gbọ́kànlé nínú ìṣẹ̀ṣe nínú religion the other side, no, they are within politicians. It's few that are not popular and that are disciplined and will not. Ẹ wo fídíò tó jáde lórí ìsí Mountain of Fire and Co. Ẹ bá wo fídíò about èèyàn méjì, yes, don testify how that man tortured the church member ẹni o, pastor abẹ́ ẹni o. And it's not tortured, it's not just tortured, ordered police to finish with him, finish his life. And a police that's supposed to be law enforcement of wọ́n ṣe small rank police o, from state commissioner and co, èlò ló lè gbé fún wọn that they may just start they get away with the life of somebody tó láṣìírí wọn lọ́wọ́. So Nigeria is beyond that constitution. We need after the constitution there is need of reorientation. Reorientation is not religion, is not you be shocked of ìṣẹ̀ṣe self. It's not all this reorientation. These political set out to completely step down and go. Why up? So that there will be a new set. Ẹ̀rù yẹn ló ń bà wọ́n, ẹ̀rù yẹn ló ń bà wọ́n eléyìí, because they knew what they did to their own successor, Awolowo, Nnamdi Azikiwe, what they did to them, they knew, and I hijacked power. They knew what they did. So they are afraid that the younger generation may want to, because of what they call it, repercussion, àbíkí náà máa ń pè ẹ̀san. They are afraid of ẹ̀san. They are afraid. And so they empower some of their breeds. Wọ́n ti kó akáṣọ fún wọn, kó bọ́lé wọn lọ́wọ́. They should be killing the younger generation, just killing. And there is no justice. A lot of, if you go and play back that EndSARS video, when they were doing candle night, yes, Koiki, you will cry. You were for almost 1.5 hours. I listened for almost 1.5 hours. They were naming the names of people that police has killed unjustly, and there is no justice. They keep on naming people for more than 1.5 hours, and that did not sense any sober reflection to Nigerian state or federal government. It was after that they still went ahead and sent military to keep them and let it to it. So you see those people, they never parole wà fún.
tó rọmọ Yorùbá wà bẹ́ẹ̀ àgbà ọmọ you think Tinubu one person ló lè darí ìlú ni ìlú is a government is a system it's not a person. Nígbà tó ń débẹ̀ ṣe bó sọ ó ní kó tó ń débẹ̀ náà ti yọ subsidy kò sí nǹkan tó lè ṣe sí ó kàn sọ̀rọ̀ lásán pé wọ́n ti yọ subsidy o tí kò tí ní discipline yẹn how to rule ó kàn sọ lásán báyìí wọn ìlú dàrú ni ó yọ sí so you think he is the one doing all what he is doing what they tell him to do that he does. So Nàìjíríà ò lè dá tó bá wù yín ẹ má support Yorùbá nation bẹ́ẹ̀ vóòtì ọmọ bíkọ́mọ Yorùbá ó máa jẹ president látẹ̀lídọ̀la na ìbò lè gbé yín. Thank you, Koiki. Ẹ ṣé gan ni Bishop. Well, that is Bishop Adesina telling us exactly what it is. I'm going to show you some videos now, and these are the crime committed on a daily basis by the Fulani terrorists across Nigeria. I believe this was somewhere in Southeast. Watch this video. Video 10 woy. This is somebody's farm. Mo kí bàbá wa Dada Keshinro, ìyàwó Elizabeth. Good evening. Ìṣọ̀kan ọmọ Yorùbá. Thank you so much. Olamilekan Zobo. Good evening and welcome. Ọlá Akinyemi, no going back. Mo kí bàbá mi Adeke Benson. Wọ́n ní kò sígbà tí Marco ní kú. Yorùbá nation is the answer. Mo lọ bẹ́ẹ̀ mo kí ìyá mi Kẹ́mi Bello. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé géèmù yẹn ti tán pátápátá ni àbí báwo? Torí ó dà pé géèmù yẹn ti tán ṣé Real Madrid ló padà win. Mo kí àwọn fámìlì mi. Simple Rahim, good evening and welcome to many of you. Ẹ wo oko tí màálù ń jẹ yìí. Ó dàbí ìgbà tí wọ́n lọ mo kí ìyá mi Abọ́sẹ̀dé Rachel. Ẹ káàbọ̀ sórí ètò ìyá dáadáa. Mo kí gbogbo ọmọ Yorùbá. Good evening to everyone that has joined us. You can also contribute like others have done. We have just entered the first hour of the program. It is plus 44 74 044059117. Mr. Fat, thank you so much. Gbogbo ẹ̀yin tí ẹ kí wa fọ́jọ́ bí, gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní gift, gbogbo ẹ̀yin tẹ́ ní nìkan tẹ́ máa fún wa ju àdúrà lọ, gbogbo yín pátá ni mo kí láì yọ ẹnìkankan sílẹ̀. Around the world, mo ní gbogbo ọmọ Yorùbá, ẹ wo bí màálù ṣe ń jẹ oko lóko. Ẹ wo bí màálù ṣe ń jẹ oko lóko. Is this the kind of country that we want to continue to stay in? Is this the kind of country that we want to continue to live in denial that Nigeria is no longer working? Ẹ ṣé gan ni ìyá mi Abọ́sẹ̀dé Rachel. And thank you so much for the concern. Gbogbo ọmọ Yorùbá tó wà concerned lẹ́nu is not because of anything. We are concerned because the future is very, very bleak. Mr. Waris Jinadu sọ pé don't mind ẹran Fúlàní màálù 2024 is sweet for now. The diaspora complaining will be patronizing this màálù. Cash cow is question mark. Pé àwa diaspora náà ṣì ń ra màálù yẹn. Ìyẹn la ṣe fi ń fún wọn ní owó tó fi ń ṣe gbogbo jàǹbá tó ń ṣe. The truth is, poverty level is high. Our farmers are struggling. And the reason why they are struggling is because of all this. Let's show you another video. Níbi tí màálù tó wọlé ní àárín ìlú. All these cannot continue. It is no longer visible and we must say enough is enough. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n complain tí à ń sọ fún yín ní gbogbo ìgbà tẹ́ ń sọ pé kò kàn yín. Ó ti kan gbogbo wa báyìí o. Ọmọ Yorùbá nílé lóko. Ó ti kan èmi, ó ti kan ìwọ. And we must speak out. Mo kí bàbá mi Ayọ̀. Mo kí gbogbo àwọn àgbàlagbà, àwọn elders from the all over Yoruba land and across that are truthful pẹ̀lú ọmọ Yorùbá pé ìyà ń jẹ wá lóòótọ́. Kò ń ṣàwọn tí bàbá lẹ́kìtì jẹ́ kó yé mi pé àwọn kan wà Mr. Koiki wọ́n fi restructuring wọ́n fi ń ṣe kíni wọ́n fi ń gbádùn ayé tiwọn while many of us are struggling. Let me say it again and again. Yoruba nation is not fighting anybody. Àwọn tí a fẹ́ fún wọ̀nyí nísìn, look at the GDP. Mo kí àmì lẹ́ǹkan sí mo folúwa kẹ́. Wọ́n ní all those saying rice tí wọ́n gàrí tí wọ́n fuel should stop complaining. Let us all sit at home and do something. I am going to give us some statistics.
even though Tinubu no one like his statistics. We have another caller that is coming in, and I'm going to pick that call straight away. And that call, I guess, is coming from somewhere in New York. Ṣé dá sórí ètò nítorí àwa live, mo wà lórí live program. Ṣé dá sórí ètò àbí kò fẹ́ kí mi lẹ́yìn ọ̀tọ̀ ni? Mo gbọ́dọ̀ ṣe wà lórí ètò yìí náà dá máa kí ẹ máa dẹ̀ tún dá Ọya ẹ̀gbọ́n sókè ìyá mi ẹ ti wọlé mà. Ilẹ̀ ẹ̀kú ìnáwó ẹ̀kọ́ àṣeyà àná. Àwa ni ẹ mọ́ mi. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé ní ọlá ńlá ìdẹ̀ra ìbúbalẹ̀ ọ̀rọ̀. Àmín. Agbára lọ́dọ̀ Ọlọ́run. Àmín. Ẹ kú iṣẹ́ ìlú. Ẹ ní ṣàṣekọwọ́. Àmín Jésù. Ilẹ̀ bàbá mi. Yes, ma'am. Ẹ kú iṣẹ́. Yes, ma'am. Ẹ kú iṣẹ́ gidigidi. Ẹ kú iṣẹ́ ìlú yín. Ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè. Ẹ ṣé Ẹ kú iṣẹ́ àtìrandéran tó ń bọ̀ lẹ́yìn. Tẹ́ ẹ̀ ṣe kalẹ̀ báyìí. Lágbára Ọlọ́run kò ní sùúrù kò ní rẹ̀ kò ní pẹ́ kò ní jìnnà gbogbo wúlò tó wà lọ́wọ́. Mo gbọ́ kí wọ́n ṣe ń pe kíkan ní ọ̀dọ̀ bàbá gbàgede. Tó mo ṣe dé ọ̀dọ̀ díẹ̀ sìn. Wọ́n ní wọ́n ń ṣètò pé wọ́n fẹ́ ṣe ríjọ́nà wọ́n fẹ́ yọ àwọn òwe àgbákò ni wọ́n gbélé wọn àwọn sójà lọ́wọ́. All right. Bí mo tẹ̀ ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, mo wá wò wípé ó máa dára kí àrò dáadáa mọ́ra wọn. Bóyá ká sì rọra bí wọ́n ṣe sọ yẹn o pé kọ́kọ́ máa wọ́n dàbí wọ́n ní wọ́n máa ṣe referendum pé ta ló fẹ́. All right. Okay, ẹ jẹ́ kí torí information ó máa wà distorted. Inten sọ̀rọ̀ lórí èyí. Arákùnrin kan tó ń pè ní ó ṣì wà lára tá à ń bá bọ̀ ní bíbá ẹ̀ Mr. Akin Fápòhùndà kódà ẹ̀gbọ́n wọn wà lórí live tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí. Wọ́n ní Mr. Fápòhùndà yìí Àbújá ni wọ́n ń gbé. Retired federal civil servant ni wọ́n is also an IT consultant. Àwọn ni wọ́n draft kìíní yẹn gẹ́gẹ́ bí èyí náà ṣe draft ẹ̀. Kò ń ṣe pé àwọn House of Assembly ló ṣe é. Kẹ́rẹ́ àwọn èèyàn tí wọ́n kàn nínú bàbá gbàgede mọ̀ tó sọ nísìn wọ́n lè má gẹ́tì àárín yẹn. Nítorí pé gbogbo èèyàn ti gbé jáde. Ẹ̀rọ náà ni mò ń ṣàlàyé mi ń ṣàlàyé ẹ̀ mọ̀ pé mi nísìnyí ti lọ etí because write up ń jẹ́ bọ̀tá ló kọ́ níbo ló ti jáde. Ọ̀rọ̀ tá à ń sọ ìkòtẹ́ àwọn senate gan ti disown ẹ̀ wọ́n ní kò sí kankan tó jọ bẹ́ẹ̀ wọ́n ní reps disown the trending draft bill seeking return to regional wọ́n náà wọ́n mọ̀ kankan nípa ẹ̀. Ó bá tán. Òun ló wà wájú mi 31st of March of May reps disown the trending draft. Wọ́n sọ wọ́n ní lánàá yìí ni wọ́n gbé jáde. Àní ẹni ẹ gbọ́ mi grandma ẹ farabalẹ̀ ẹ fi ẹ gbọ́ tẹ́lẹ̀ yẹn fi sílẹ̀. Ibòmí lẹ wà nísìnyí èmi ṣàlàyé bẹ́ẹ̀mi tó a ṣe wà live tí mo fi ń wọ̀n tó wà lórí screen lélẹ̀ kò sí kankan tó jọ regional government kankan pé wọ́n ń gbé bọ̀ ẹni tó kọ́ aráàlú ni ó wá náà máa lọ mú fẹ́ni tó jẹ́ representative òun ní àdúgbò etí àbí ní state wọn bóyá wọ́n lè gbé yẹ̀ wò kò ń ṣàwọn ọmọ amòfin ló kọ́ ìtàmọ̀fin bá kọ òun la lè máa sọ pé wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí irú tí wọ́n ṣe national anthem yẹn nísìn ìkànnù wọn níbẹ̀ ló propose ẹ̀ wọ́n dẹ̀ gbà wọlé wọ́n dẹ̀ adopt ẹ̀ Tinubu dẹ̀ sign ẹ̀ ìyẹn lọ́ ṣe change ẹ̀ èyí tẹ́ ń sọ yẹn nísìn ó dàbí ta ti ń sọ bọ̀ náà láti jọ ìtàwọn kan ti ń sọ bọ̀ because restructure wọ́n kọ́ sọ yẹn wọ́n ń ṣe náà ṣe eléyìí náà nísìn gbogbo èèyàn tó sọ nísìn àwọn tó kà nísìn wọ́n lọ ta ló kọ́ ni ká kọ́kọ́ béèrè ta ló kọ́ ṣé inú house ni wọ́n ti kọ́ ni. Wọ́n ṣe inú house ànáwó lọ ti sọ níbí àníkẹ́ forget ní tẹ́tí gbọ́ lọ́hùn ibi ìbá ilé wà nísìn. Wọ́n náwọn ọmọ kankan nípẹ̀ òun lọ ti kọ síta reps wọ́n náwọn ọmọ kankan nípẹ̀. Torí pé tó bá fọwọ́ sí bí bíṣọ̀pù ṣe sọ tẹ́lẹ̀ náà ó níbi tó máa já sí náà but ó lè ní wọ́n mọ̀ pé ìyẹn máa dá nǹkan oríṣiríṣi tó máa mú mùdùmùdùn jáde. So bó ṣe jẹ́ nìyẹn so bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn grandma ẹ ṣé gan ni mà thank you so much. Àmín. Agbára Ọlọ́run àkókò bọ́rọ̀ gbogbo gbìyànjú bàbá àgbàlagbà bàbá tó ti dàgbà tó ti dògbó gan tó sì wà lórí ìdààmú gbà ní òun fẹ́ kíran òun ó bọ́. Lágbára ewu àti bẹ̀rẹ̀ ayé ẹ̀ títí wá débi tó jẹ́ pé ẹkú tó sun náà nìyẹn Ọlọ́run á bá wa ṣe. Àmín. Gbogbo àwọn tí wọ́n ń lọ bá pé ikọ̀ ti wà lẹ́yìn ẹran wà lọ́wọ́ lágbára Ọlọ́run àtàwọn ọmọ
kéékèèké àtọmú tí wọ́n bí tí ò rí mú jẹ́. Bẹ́ẹ̀ni. Lágbára gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè yẹn pẹ̀lú payín kéke tí wọ́n wà yìí Ọlọ́run á bá wa dá sí. Àmín àmín Ọlọ́run. Gbogbo èèyàn mi kan láàárọ̀ yìí ó ní orílẹ̀‐èdè yìí payín kéke ó ní ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù kó máa parọ́ fún mi. Ó lẹ́ṣẹ̀ ti pọ̀ jù ẹ̀mí náà sọ bẹ́ẹ̀ gbẹ́jẹ̀ lọ́dà sẹ́kùn ojúmọ́ ìdí aláìṣẹ̀. àti sọ yẹn bọ̀ láti jẹ́wọ́ ọ̀dá wa lóhùn fún ní ọlọ́pàá. Oníyẹn ló gbàgbé yẹn jẹ́. Èmi yẹn láti ń sọ bọ̀ láti jọ yìí. Tó jẹ́ kó fọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní pé kókó òfin òtófin kálukú kan ṣe tó tẹ́ lọ́rùn ní àwọn aṣòfin ṣe tí wọ́n gbogbo wọ́n kàn ṣe bàlábàlá ní gbogbo ìṣáàlọ́rọ̀ fún wọn. The careless. Wọ́n pé Ọlọ́run lálágbára tó borí gbogbo. Ọlọ́run ànáwó agbára. Ẹ ṣé gan ni grandma, thank you so much. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo wọn náà ló ń gbọ́ ẹ ṣé gan ni. And let me make this clear because Mr. K. Benson, they are testing the microphone. This bill that everybody is working with, it is not a bill. It is written by Mr. Afenifere. Mr. Afenifere, according to what I digged around his own, and this is his website. I hope the website is still functioning. Because I wanted to know who among the Senate or House drafted the Mukiyawa Sherifat Agbabiaka, Mr. Moses Olarinoni. I think Tinubu has got so much to do if he truly loves himself. The part of the military base should be moved down to Lagos and Ibadan in case the Khaki boys attempt for a coup. And I have already said that a very long time ago. Mr. Afenifere, this is the man that wrote that, or this bill that everybody is working with. It's just a draft. He wrote it with the hope that they will work with it. The House of Reps. So when everybody is saying that, oh, they are going to do regional government. No, they are not doing any regional government because it's an ordinary citizen of the Federal Republic of Nigeria that wrote it. It is God, and that is why the House have come out to disown it. That they have nothing to do with it. That it is not anything to do with their own. And let me read that for us quickly. Reps, according to the Punch newspaper, have now disowned the draft bill seeking return to regional government. The House of Representatives has disowned a trending draft bill for discussion seeking a return to the regional government to the regional system of government. So we got to be very careful because information tí àwọn èèyàn kàn carry kò wà confirm. Hello caller. Ẹ káàbọ̀ sórí ètò wa sir. Hello sir. Báwo ni ọgọ́ ìdí? Àlàáfíà ni mo wà. Mr. Ọláolúwa, ẹgbọ́n sókè mọ́ mi. Àwa ni ẹ sà. Àwa ni ẹ sà. Ìyàwó àtàwọn ọmọ kọ́ o. Àlàáfíà ni gbogbo wọn wà. Adúgbò fẹ́lẹ́ dùn mọ́ rẹ̀. Ẹ kú iṣẹ́ o. Àwa ni ẹ sà. Ọlọ́run á máa tì í lẹ́yìn o. Àṣẹ ìdùnnú rẹ̀. Ọkùnṣẹ́ takuntakun ẹ̀ ṣe. Àwa ni ẹ sà. Like I said, ẹjọ́ mo fi Ọlọ́run bẹ̀ yẹn má dáwọ́ dúró because ẹ̀yin nìkan ni a ní lórí ilẹ̀ ìsìn. So ti eyín sìn. Àgbọ̀yé sà. Tẹ́ bá ti dáwọ́ dúró kò sógun kankan lórí ilẹ̀ mọ́ nìyẹn. So ti eyín sìn ká ní ogun kankan wájú because ẹjọ́ ta kọ́kọ́ máa bá wọn rò náà là ń rò lọ́wọ́lọ́wọ́ ìta sì máa fi táwọn akẹ́dẹ̀ẹ́sẹ̀ máa gbé lẹ́kùtọ̀ ẹ̀kọ́ dé. Because ìjà ló máa ń pẹ́ ta ìjà náà ló sì máa parí ẹ̀ at the end of the day. Ká tó wá ṣẹ̀ṣẹ̀ jókòó sọ̀rọ̀. Ìjà ló máa gbẹ̀yìn Nàìjíríà. Ọjà ní Nàìjíríà ọjà yẹn lè máa tó tán. Bẹ̀tẹ̀ jẹ́ ká máa wọ̀ lẹ́yìn lọ ẹ jẹ́ ká máa wò bí wọ́n ṣe ń lọ yìí. Fúnra ara wọn náà máa kọ́kọ́ fọwọ́ ara wọn fẹ́ra wọn. Sotí ẹyin sí ojú kòkòrò àwọn pípò yìí. Àwọn kírímínà tí ẹ kóra ọjọ́ sórí political space ní Nàìjíríà yìí. Ojú kòkòrò wọn anáà máa da Nàìjíríà wò fúnra ara wọn. Sotí ẹyin sí. Ẹ wo bí Tinubu àwọn tó ń bá bàbá wọn àgbẹ̀fẹ́ linguist. Because the truth of the matter is this.
lórí ọ̀rọ̀ bill ten sọ. Bẹ́ẹ̀ni sá. Lórí ọ̀rọ̀ bill ten sọ pé tí wọ́n sọ pé Mr. Moda. Bẹ́ẹ̀ni. Pé ó kọ National Assembly. You understand? Bẹ́ẹ̀ni. Àwọn pípù yìí wọ́n kì í ṣe ẹran rírọ̀. If a member of National Assembly. Okay, any sort daddy. Mr. Papomunda is not even a member of House of Assembly. He's just an ordinary ordinary citizen. Ẹ̀gbọ́n sókè mo gbádùn yín bàbá mi. Tinubu can write executive bill to the National Assembly. If Tinubu bá tẹ́lá ẹgbẹ́ ìtọ́ ni Tinubu jẹ́ ìyàn rẹ̀ tó máa kó fẹ́ ránṣẹ́ ìrìnàjò gbà lọ́wọ́. Tinubu can send executive bill to the National Assembly. Wọ́n bí aláyẹ anybody dá both the houses láti máa ṣiṣẹ́ lórí yẹn executive bill from the government and from Tinubu. He can draft that one. You understand? Yes, sir. To say this is the decision. I mean, okay, I want Nigerian people to sit down and bring out a new constitution for themselves. Because Nigeria, they can people don't read the constitution máa dàbí ẹgbẹ́ Ọlọ́run ló gbé constitution yẹn kalẹ̀. Kẹ́sì àwọn group kan lójúkòlókò constitution yẹn ni. Bẹ́ẹ̀ni sá. In 1999, 1997, 1998, tí ó fẹ́ kọ constitution yẹn. Ṣé àwọn Afẹ́nifẹ́re tàbí àwọn àgbàgbà Yorùbá ṣé wọn ò fi kẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ ní táìmù yẹn ni? Gbogbo táìmù yẹn gbàtí wọ́n fẹ́ prepare constitution yẹn nígbà tí wọ́n ti mọ̀ pé Abacha máa kú. Because èmi tí mo sọ̀rọ̀ yìí, I was very close to the vice president that time. You understand? Àgbọ̀yé sá. During the time of Abacha. Alright? Now, nígbà tí wọ́n máa ṣe process in 1999 execution. Wọ́n ti mọ̀ pé Abacha mọ́. But what I find is that I came for her to move on. Abacha gbọ́dọ̀ kú. And then Abiola gbọ́dọ̀ kú. Because there is kind of a bridge. You have to kill two of them. Two of them died. They kill Abiola and they kill Abacha as well. You understand? Yeah. They kill two of them. Now, ta ló kàn tó yẹ kó jẹ head of state in Nigeria? General Diya. What they do, wọ́n make for pé gbogbo àwọn officers tó wà àwọn senior officers tó jẹ́ Yorùbá ní táìmù yẹn wọ́n parọ́ kúùpù mú wọn. Ṣé Yorùbá ṣe kúùpù rẹ̀ kó Yorùbá báwọn dìtẹ̀ kúùpù rí Nàìjíríà lápò ìdàgbà? Ṣé Yorùbá ṣe kúùpù rí? Àgbọ̀yé bàbá. And that is why nígbà tí wọ́n sọ̀rọ̀ kúùpù yẹn ju sí General Diya was able to tell Abacha pé nígbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ mítì yẹn tẹ́sí mítì yẹn General Diya fún Abacha pé wọ́n o. Torí nígbà tí wọ́n ṣe mítì yẹn kọ́rọ̀ yẹn tó di gbódé lẹ́kùn yẹn nǹkan méjì náà ṣe mítì yẹn lé lórí tí a pè nígbà tí a pè gbó mítì yẹn wọ́n ṣe mítì corruptions àti ìjọba máa hand over. Tí wọ́n máa gbé táwọn agbẹ́pọ́lẹ̀ tó máa lọ tó máa hand over fáwọn àwọn gbé. Náà kí ló tẹ̀lé jọ yẹn gbogbo àwọn Haúsá pẹ̀lú àwọn yìí bùrákàdé dìde sí fún Abacha pé kó kárí ọ̀ lórí ọ̀rọ̀ hand over. Bẹ̀ẹ́ni yàtọ̀ ọ̀rọ̀ kan fún òun jọ yẹn o tó bá di sọ́sọ́sọ́ de òun á bọ́ aṣọ tòun lẹ̀. Kẹ̀kí má sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ títí. Ìgbà yẹn ni ìjà ti bẹ̀rẹ̀ láàrin Abacha àti Diya. Wọ́n lè make sure nígbà tí Abacha tí ń pa Abacha àti Abacha kú àwọn Haúsá make sure pé gbogbo Yorùbá tó jẹ́ ọ̀gá tó lè rọ kóòbù lẹ́yìn Abacha wọ́n make sure pé wọ́n parọ́ kóòbù wọn mọ́ wọn General Adisa, General Ọlárẹ̀wájú, General Diya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pa ọmọ wọn irú bàbá ńlá náà ni. For example, níjọ́ tí wọ́n lọ sílé Ìgbòho, níjọ́ táwọn wèrè yìí táwọn kírímìnà yìí lọ sílé Ìgbòho. Nígbà tí wọ́n débẹ̀, ẹbí wọ́n sọ wá ní àwọn àgbọn tó pọ̀ tí wọ́n ní Ìgbòho kò sí lé. Ṣé Ìgbòho kò ìbọn sí lé? You understand? Àgbọ̀yé sá. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, irú ìgbòho àti ẹgbẹ́ náà ṣe parọ́ yẹn náà mọ̀ ọwọ́ ni. So, bẹ́ẹ̀ ni pé Yorùbá tí Tinubu bá lọ́pọ̀ nífẹ̀ẹ́ Yorùbá. Kó láìsí kó máa gbọ́ bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ kó máa kájọ bí àwọn síbi kankan kó máa parọ́ fẹ́ẹ́ bọ́ọ̀dì. Kó kọ executive bill sí National Assembly. Ọ̀rá ìkọ̀ ẹ̀ jókòó
ká gbé àwọn èèyàn jókòó ká pé báyà àwọn èèyàn máa dìbò bí wọ́n fẹ́ lé àwọn èèyàn tó fẹ́ sí òfin tuntun Nàìjíríà. Adáni sọ̀rọ̀ fún ẹ̀dẹ́ fún ọ̀gá fún ìjókòó lọ. Fọ́sọ̀pọ̀ wà bẹ̀ lọ́wọ́ ara wọn yes or no ṣé ẹ fẹ́ gbé papọ̀ wà bẹ́ẹ̀ gbé papọ̀. Tẹ́lá ti sọ pé ẹ fẹ́ gbé papọ̀ ẹ bring new constitutions within the next 6 months. You understand? And these constitutions this law tí àwọn èèyàn fẹ́ lọ jókòó tí wọ́n fẹ́ lọ ṣe yìí is not going to be subject to the National Assembly approval. Kò dẹ̀ ní wá sọ́dọ̀ tèmi náà mọ́. In fact, tó bá máa wá sọ́dọ̀ mi signature lásán ni the only thing tó máa wà ní pé yes or no. Ẹ̀yin Nàìjíríà ṣe ní constitution lẹ́fẹ̀ẹ́ ni àbí old wa tá a lò lọ́wọ́ yìí. Yes or no. Kí ni ó dé tí àwọn pípọ̀ yìí fi ṣe bí ẹgbẹ́ kiri kan wá dé kúkú all this type of thing. Láàpọ̀ ẹgbẹ́ ìjà ló máa fẹ́ ta Nàìjíríà ọjà máa tó tán. Ọjà máa tó tán. Kábíyèsí ẹ̀. Because ìjọba yóò ní tó bí yóò bá ara tó tán ni because of people already. If you see the body language of Ọbásanjọ́, àwọn ọba nílẹ̀ Yorùbá ni mo ń sọ kò sí tọ́ka mi pa àwọn wèrè yòókù ọlọ́tàn ọ̀rọ̀ bí ọ̀dọ́ ti fi lè fi sọ. If you see the political leader nílẹ̀ Yorùbá, àwọn ọba àtàwọn ẹlẹ́sìn, you understand? Ọdún torí ẹsẹ̀ mẹ́ta ni problem Nàìjíríà dúró lé lórí. Nigeria problem stand on a tripod. Ẹsẹ̀ mẹ́ta ló dẹ̀ ní. Ẹsẹ̀ àkọ́kọ́ ni àwọn ọmọ. Ẹsẹ̀ kejì ni àwọn politicians. Ẹsẹ̀ kẹta ni àwọn kílẹ̀ pé wọ́n àwọn ẹlẹ́sìn. Àwọn ẹlẹ́sìn yẹn ló wá lé because àwọn ẹlẹ́sìn yẹn ló máa yan àwọn ẹsẹ̀ méjì yòókù. So therefore religion is the number 1 problem of Yoruba land or Nigeria. And that is why kọ́lọ̀ fún wa ní Yorùbá nation gbà tá a bá ti gba Yorùbá nation a ní láti díjú there is going to be a radical reform lórí àwọn ọba àti àwọn ẹlẹ́sìn tá a bá mọ̀ pé àní wọ́ọ̀sì ju Nàìjíríà tàbí bẹ́ẹ̀ kúrò lọ. That's a fact. That's a fact. There must be radical reform because tá a bá gba Yorùbá nation is going to be a republic. Tó pé òun kálukú ló máa fọwọ́ sí pé abẹ́ gbogbo wa la máa jọ sọ pé bí àwọn tá a máa yìí. So then we need to see that láti sọ̀rọ̀ lórí àwọn ọba àti àwọn ẹlẹ́sìn àti ẹ̀sìn méjèèjì most especially Christian and Muslim. You understand? Because the truth of the matter is this. If ìlú tí Christian àti Muslim and Christian. Ìlú tí àwọn méjèèjì bá ti fẹsẹ̀ múlẹ̀ 2050 àwọn èèyàn ọbẹ̀ máa pọ̀ ní bẹ́ẹ̀rì tí wọ́n fi kú. That's a fact. Because if you look at Nigeria now, look at the religions. Ẹ jẹ́ ká bára sọ fọ̀rọ̀ because we like irọ́. Now if you look at the value that Islamic pass to Yoruba people and the value that the Christian pass to the Yoruba people. Koiki, are you proud of that? Sáwọn ẹlẹ́sìn yìí gbọ̀ngàn ní fún àwọn bàbá ẹlẹ́sìn gbọ̀ngàn tó ní ìjẹ̀sìn gbọ̀ngàn are they proud of that? Value yẹn náà lẹ́nu pass sí ilé ẹjọ́ wẹ́n àwọn kílẹ̀ gbórúkọ ẹ̀ àwọn Tinubu àwọn ọba gbogbo àwọn ọba yẹn values àwọn náà náà pass value sórí àwọn ọba yẹn náà pass value sórí àwọn politicians yẹn. Look at us. Yoruba naturally we are born to be brilliant at this. Ọjọ́ Nàìjíríà ṣé ìgbésí ayé láwa nìkan ni ṣé ìgbà Yorùbá wáyé ṣé àwa wáyé láti wá sí Nàìjíríà kúri. Ilẹ̀ wa Nàìjíríà Yorùbá láì Ọ̀yọ́ ṣẹ̀tẹ̀ lónìí ó tóbi ju gbogbo ìkúfẹ́lẹ̀ ti gbogbo ilẹ̀ Yíbò ni. Alright? Àtúntò ìwọ̀n wá gbogbo nǹkan tá a ní. Wọ́n á pọ̀ epo wa, wọ́n á pọ̀ góòdì wa, wọ́n á fa gbogbo nǹkan tá a ní gáàsì wa everything. Ètò wa wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ ni manpower, man and woman. Like me and you Koiki tó bá bọ́ tá ń sè tó bọ́ tá ń bẹ̀rẹ̀ ń sè nígbà tá ìjọba máa fi rìn wà á rí àwọn Yorùbá ẹni tó bá máa pàdé Nàìjíríà mẹ́wàá mẹ́jọ nu wọn ló bá jẹ́ Yorùbá jẹ́ tó lọ́ forí fásẹ́ fún Nàìjíríà yẹn. Nàìjíríà làwọn wá ní káwọn Yorùbá ronú kẹ́jẹ́ ká gbalẹ̀ wọn. Please we can do better than this.
Thank you so much. Bàbá mi, ó tó jẹ́ mẹ́ta. Thank you so much. Mo kí bàbá mi tó pè tán. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó ní happy birthday money. Àwọn náà sọ pé àwọn náà máa dá sọ̀rọ̀ contribution with a super chat. You will celebrate more years with peace of mind. Happy new month as well, and thank you for the hard work. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Wọ́n ní brother mi Oyèkánmi Julius Fápóhùndà. Wọ́n ní brother Akin Fápóhùndà is a former adviser to the IBB government. Okay, so he's just ordinary citizen, but well established in the Nigeria of today. He was a former adviser. Shegoni, for giving us that update, because somebody also put out something. We find him, thank you so much. The number to the studio is already pinned down in case you want to call into the program. You have the right to do. Mr. Adeki Benson already said, Akin Fápóhùndà is gangs of the Fashola and Co. Is the one that wrote this bill that everybody is running with right now. Bill Tenri. He wrote it. He is not a member of House of Assembly. Neither is he, thank you so much, neither is he a member of the Senate present today. Mr. Waris Jinodune, the Constitution in what language? No bill for the foreign language or English. Mokibabami Ola, Mr. Olaoluwa, tí wọ́n pè tán nísìn. Okay, ẹja lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé, àwọn náà ti pè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa tí a jọ ń ṣètò yìí. Ọlámilékan Zobo ní Nigeria is no more working and he can never work again. The only solution is to divide the country. Okay, ó dà pé 9 yẹn kàn ring mi bẹ́ẹ̀ wá pè padà because bí agbáfẹ́ ń pè lẹ́ǹkan Mr. Ọláolúwa wà lórí ètò. Mo máa kí gbogbo ẹ̀yin grandma, so mo bẹ̀ wá. When people are saying that, oh, there is now going to be a regional government, this for me is also a kind of a distraction, because number one, àti mọ̀ ní sí pé Mr. Fápóhùndà tá à ń sọ yìí, brother wọn wà lórí life wọn gbọ́ mi lọ́wọ́ báyìí, wọ́n ní Mr. Fápóhùndà fúnra rẹ̀ Àbújá ló ń gbé. Àwọn lọ́kọ́ is a tọ́bẹ̀dẹ̀ sọ pé nǹkan propose èmi máa ń like ẹ jẹ́ ká lọ wo English dictionary. So let's first look at the English dictionary of proposal. A plan or suggestion. Wọ́n kàn suggest ní gbogbo ẹni tẹ́ bá ṣe marriage ẹ̀ ń propose náà kẹ́ tó ṣe ìyàwó yẹn ni. So arákùnrin tí à ń pè ní Mr. Fápóhùndà yìí àpò sí kú àpò fàìsàn. I don't know him and I don't have any reason to know him. But he wrote something and everybody has taken it as if that, oh, gbogbo wọn ti gbà nínú house. Àwọn house dẹ̀ ti jáde nísìn, wọ́n láwọn ọmọ kankan nípẹ̀. Ẹ ṣé gan ni Mr. Moses, wọ́n ní it is true talk and God will bless that our dearest brother for the words of wisdom. Mr. Gbenga Kọ́láwọlé mo kí ẹ. Àròlé Odùduwà ó ní exactly. So he's just an ordinary citizen. Ṣèbí ariwo yẹn làwọn tí wọ́n ti ń pabọ̀ láti joy. And I just want us to see his face, even though I have now been told by even the brother, ẹ̀gbọ́n wọn wà lórí life, wọ́n wọ̀ mí báyìí. Àwọn lọ́jọ́ kí n mọ̀ bá Abuja ni bàbá yìí wà. Mr. Gbenga Kọ́láwọlé ní, what is the way forward now for Yoruba self-determination? Nigeria is gone. The way forward is to first prepare the minds of our people that we got to exit. And let me show you that Bashir Ahmed, ẹ̀rántí Bashir tó ṣiṣẹ́ fún Buhari sí bàbá olórí burúkú Ahmed Bashir, ṣé Ahmed ló ń jáde? He wrote something on his Twitter handle today. How's it? BASIR. All right, I can't find the number. Màá wá jáde nísìnyí. Ẹ jẹ́ ká fìyàn sílẹ̀. Let's bring something in first while I look for that. So I want us to look at this video I'm gonna play now. I'm gonna play video in this thing, and I want to put so many things surrounding that video. There's a poverty currently in the land, and a lot of our people are crying out. I'm gonna mute my mic. Ẹ jẹ́ ká jọ gbọ́ video yìí. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Mr. Michael Awẹ́ ó tójọ́ mẹ́ta ẹ káàbọ̀ sórí ètò wa sà. Ẹ wọ́n ní happy birthday in arrears kì á ti ṣe lánàá. Àná ni mo ṣe birthday mi, and happy new month. Mo kí iná sà ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo àwọn èèyàn wa ọmọ Yorùbá ò bára wọn jà, ọ̀rọ̀ lè má yẹra wa ni, ẹ lè argue pẹ̀lú mi, but ẹ má sọ fún wa pé Nàìjíríà máa work. Ẹ gbọ́dọ̀ sọ kí lẹ́yìn rí tẹ́ fi sọ pé máa work àti pé kí ni Nàìjíríà gangan.
mo kí Bishop Adesina lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti pè wọlé aago 10 àbọ̀ ló fẹ́ lọ lò aago kan náà lájọ ń lò pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé owó epo Nàìjíríà nìyẹn 2022 even though pé Tinubu ní ṣé na data we go chop or statistics okay ṣé Basil ló ń jẹ́ kí ló dé tí mo wá rí lẹ́ẹ̀kan bí ṣe spẹ́lẹ̀ náà nìyẹn BASIR so I'm not sure why his name is not coming up. So I don't know why his name is not coming up. But I'm not worried. Ó wà lórí Twitter. Ahmed Basil. All right, let's do some. Show me no call it. I'm a nísìnyí mọ̀ bọ̀. Google máa gbé jáde fún mi nísìnyí. Google máa gbé jáde. Àfi tí bá get orúkọ yẹn dáadáa in terms of the spelling. He worked with Buhari. Àwọn ọmọ Buhari ni ọmọ sí bàbá. Ó ní Buhari ti prepare not for the breakup of Nigeria. Àwa alákọ̀ọ́sí, àwa ó dà pọ̀ lélẹ̀ Instagram ẹ̀ lélẹ̀. Bashir. Okay, ó dà pé mo ti rí Instagram ẹ̀. Kọ́ọ̀ kan fẹ́ wọlé, ẹ jẹ́ ká lọ gba kọ́ọ̀lù yẹn wọlé náà. Ká jẹ́ kí kọ́là yẹn pè wọlé. Okay, lọ́dẹ̀ tí mo rọ̀ lẹ́tọ̀ ń pè. No. All right. Wọ́n ní memory fóònù ló busy òun kò ń jẹ́ kí n rẹ́ tó ń pè. All right. Ajé pẹ̀lú yẹn mọ́ bọ̀. Bashir Ahmed òun náà lélẹ̀ bọ̀bọ̀ tí mo wá ìgbọ̀ngàn lélẹ̀. Mo ti rójú ẹ̀ nísìnyí so mo ti rí spelling orúkọ dáadáa. So ẹ jẹ́ ká lọ wá jáde nísìnyí. So okay, spelling yẹn kó ní h láàrin méjì ẹ̀. Ẹ jẹ́ kí n lọ wọ ẹni tó pè tán nísìnyí kálẹ̀ okay ẹ jẹ́ n pè ẹni tó pè yìí ẹ jẹ́ n pè wọ́n láti ibìkan ló ti ń pè wá. So mo ti rẹ́ni tí mo wá ẹ káàbọ̀ sórí ètò wa alàgbà tó ń pè wá ẹ bá gbóhùn sókè sà ẹ kálẹ̀ a máa sọ̀rọ̀ nípa arákùnrin Bashir yìí pẹ̀lú kankan tó post láìpẹ́ but ẹ jẹ́ ká fọ́kùn jẹ́ kí kọ́lá wa kó sọ̀rọ̀ ẹ gbóhùn sókè sà. Ọ̀rọ̀ nípa antifagoda nípa nọ́mbà ìbílẹ̀ tó pẹ́ kẹ́kẹ́ direct fúnra yẹn kẹ́sìfàdì ọ̀rọ̀ o lè sẹ́ndì nọ́mbà ẹ̀ pọ̀ sí. Tẹ bá fún mi nọ́mbà yẹn is not the issue. Mi ò fẹ́ sẹ́ndì nọ́mbà ẹ̀ sórí. No. That's fine. We are not here to. We are not finding anything from him. Àwọn lọ́kọ́ òun ṣe pé à ń ṣe mama dispute yẹn and I will tell you. Mo mọ̀ pé bí mo ṣe rí fọ́tò wọn tẹ́gbẹ́ jáde. Ọ̀rọ̀ fọ́tò wọn tẹ̀ kọ́ ni mo sọ ní. Okay, ẹ lè fún mi nọ́mbà yẹn definitely we can reach out to a lè reach out sí wọn bàbá wa náà lọ jẹ́ nítorí pé inú Sahara Reporter ni mo ti rí pé àwọn ọlọ́kọ́ òun lélẹ̀ every ẹgbẹ́ àwọn mìíràn tí tẹ̀ ń gbọ́ nínú ilé yẹn every ethnic nationality and people in Nigeria. Bàbá gbàgede ṣe láàrin di 2 to 3 hours síbí wa. But ẹni tó kọ́ yìí nísìnyí kò sí nínú house it's just a draft. So and now ìyẹn làwọn senator yẹn ṣe ń dì sónà pé kò sí kankan tó kàn án pẹ̀lú ẹni tó kọ́ yìí ó kọ̀ kọ́ bí ordinary citizen ni. Ẹ ti understand nísìnyí but it seems that báwọn èèyàn ṣe ń gbé bígbà tó yẹ pé ọ̀rọ̀ yẹn ti wà nínú house tó ń dé pẹ̀lú irọ́ dẹ̀ nìyẹn ìyẹn lèmi buttress I am not interested in intelligence ti sọ lórí program tí wọ́n tẹ́bi sọ ni pé Dr. Akínfàpọ̀hùndà ló kọ kíní yẹn síta he is not a member of the house he is not a senator he is just an ordinary citizen ìtọ́dẹ̀ ń sọ yẹn òun ni àwọn èèyàn ti ń sọ láti ayébáyé pé all restructure Nàìjíríà but ọkọ̀ ẹ bá wa mute tẹ̀ ń gbọ́ nínú lẹ́yìn dádì ẹ bá wa mute yẹn mọ́lẹ̀ so n ta kọ̀ ṣe ìgbà yẹn lè ṣiṣẹ́ nọ́mbà wọn sí mi so bí àwọn lè fẹ́ bá wa sọ̀rọ̀ méjì mẹ́ta tí mo lè láǹfààní àti pè wọ́n so ẹ̀ṣẹ̀ nọ́mbà yẹn sí mi ẹ̀ tó ń gbọ́ra yín nínú ilé tẹ bá ń pè wọ́n ẹ bá wa máa mute mọ́lẹ̀ so that is what I'm just talking about so à ń bọ̀ lọ́dọ̀ Bashir ọ̀rọ̀ tó sọ ní 6 hours ago ní bíbá mo máa farabalẹ̀ ká fún gbogbo yín ó ní Buhari ti prepare àwọn north láti pín kúrò látara Nàìjíríà Mr. Taiwo Samuel wọ́n ní longest time my brother àwa wà níbi táwa kúrò níbi táwa bẹ́ẹ̀ ilẹ̀ lọ káàkiri tẹ̀tí ọ̀zù lọ Mr. Simple Rahim God bless Mr. Koiki preparation emphasis many still don't understand what Nigeria means
wọ́n mọ̀ tí Nàìjíríà míì wọ́n kàn parọ́ ni. Ó tọ́jọ́ mẹ́ta brother mi Lukman Ọláìdé Mr. Kunle Adékúnlé wọ́n ní Yorùbá nation is a solution. Ó dà pé Real Madrid ló gba ife o. Wọ́n ti na ẹ jẹ́ ká gbé court tó ń bọ̀ yìí. Wọ́n ti pè tẹ́lẹ̀ náà. Ó yá ẹ bá gbóhùn sókè bàbá wa Kẹ́hìndé Sàlámì. Ẹ ká lẹ́sà ẹ káàbọ̀ sà. Ẹ ká lẹ́gbẹ́ tó sà. Èmi ni ẹ sà. A kú ọjọ́ ìdánwò rere. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ẹ ṣe gbọ́n mi. Èmi yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àmì Jésù Kristi Inshallah. Àmì Jésù. Àmì. Èmi náà ń fẹ́ sọ̀rọ̀ lérí gbogbo ojú àwọn èèyàn sọ ni. Ẹ bá gbóhùn sókè. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ látòní Ọlọ́run ẹ jẹ́ kí gbogbo aká sọ̀rọ̀ náà. Àmì Jésù. Ọ̀rọ̀ gidi náà ni gbogbo wọn sọ. Ẹnu kankan tẹ́lẹ̀ fẹ́ sọ lérí ọ̀rọ̀ ilẹ̀ wa orílẹ̀-èdè Yorùbá. Ní wípé Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́ o. Ọlọ́run bá ń gbọ́ láyéláyé kò sí ẹni náà tó lè rí Nàìjíríà tó ṣe mọ́. Tó ṣe pé kì í ṣe mi nìkan ni mo máa ń sọ gbogbo àná lájọ máa ń sọ. Torí wípé kódà kò sí irú kan tá a lè dáwọ́ tó kò sí irú kan tá a lè bá àwọn bàbá yìí sọ wàhálà wọn lè yí padà. Wọn à lè gbọ́ láyé torí ó ní àwọn kankan tó wà nídìí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn tí wọn fi fẹ́ ṣe kankan tí wọn fi dá wa lóhùn. Ní kankan wádìí rẹ̀ ṣùgbọ́n ètò wa wà nídìí rẹ̀ yẹn àwọn ọmọ Yorùbá àwa náà la máa túká mọ́ wọn lọ́wọ́. Àwa la máa túká. Torí wípé ìdí tí mo fi ní àwa la máa túká ni wípé ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀ o ká má sọ wípé bákan tí máa sọ̀rọ̀ lọ títí náà nẹ̀. Because ṣé ẹ rí ìjà tá à ń jà yìí lásìkò nígbà tí Buhari ẹ wo bá a ti take action tó but lásìkò tó ti wá tó wá jẹ́ wípé ẹni tá à ń pè ní bàbá tiwa tí ò jẹ́ ẹ̀sìn kankan lé lérí àsìkò yìí gangan làwa ìran Yorùbá la gbọ́dọ̀ tó gbé gbèsè ju ìgbà tí Buhari yẹn lọ. À ń gbọ́ yín sàn. Àsìkò yẹn tiwa tó wà bẹ́ẹ̀ yìí la gbọ́dọ̀ gbé gbèsè gidi ju ìgbà tí Buhari yẹn lọ. Ìdẹ́mi retí láti ẹjọ́ ìlú pé wọ́n yá rálì lè tó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí bọ̀dẹ̀ mi ò rí kankan tó jẹ mọ́ báyẹn. Torí wípé àwa sẹ́rí ẹ̀mẹ́jẹ̀ kí n pa ọ́nà ìjẹ bàbá sẹ́rí India fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà ọlọ́ọ̀bá ń gbọ́ yóò lè ju ilẹ̀ Haúsá lọ. Yóò lè ju ilẹ̀ Haúsá lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n sà ń di àwọn Fúlàní yẹn wá kí wọ́n jẹ mọ́jẹ̀ ká jẹ ìlú kankan dábàbà. Àwọn aláwọ̀ funfun ọ̀dọ́ yìí yẹn wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. Àjọmọ̀ wọn ni. tó àlẹ́ máa bá bùkán báyìí lọ nà. kò sí àlẹ́ máa bá gbogbo rádaràdà báyìí lọ nílẹ̀ Yorùbá ó kẹ́nà ní ìṣẹ̀ṣẹ̀ irú ìgbésí ayé tá a máa gbé lọ nìyẹn. èyí náà kò jẹ́ ẹ̀sìn náà kò sọ náà kò sí ọ̀nà àwọn alábíbá yóò ṣe kankan kò yẹ ká máa wò wọ́n náà lọ báyìí náà. kì í sáwà nìkan la fẹ́ kó nínú ìlú yẹn ẹ wo àwọn ẹnìkejì wa ní ìsìn ayípo yẹn ní ìsìn yìí ẹ jẹ́ bàbá sẹ́rí ọ̀rọ̀ pé téèyàn bá fẹ́ gbòmìnira téèyàn bá fẹ́ gba òmìnira èèyàn kankan tó tójú kan náà kéèyàn kàn máa tójọ́ ẹ mẹ́jẹ̀kẹ́ parọ́ tẹ̀yẹ jẹ ẹ jẹ́ ká àwọn ará bíbá ìṣẹ́lẹ̀ mi máa sọ kankan mọ̀ máa ń pè sórí prógámù àwọn èèyàn dáadáa mọ̀ ọ̀dẹ̀ máa sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń gbọ́ àwọn igbó òpònú níyé kódà wọ́n sẹ́rí ìyẹn sọ pé wọ́n gbé jù wá lọ o sẹ́rí ẹni tí wọ́n gba òmìnira wàhálà ìbáwọn ará bíbá yìí ṣe é ṣe báwọn tí máa ń ṣe tiwọn nù ẹni tó fẹ́ gba rẹ̀ lẹ́ǹkó nínú òkú ẹrú. kí ló dé nígbà tó ṣe iye tó yẹ kí ẹ ṣe fún wa ẹ̀ ṣe jẹ́ tó ń ṣe pé inú ibi náà pè ní orílẹ̀-èdè kan àti ṣe orílẹ̀-èdè kan àti ṣe kankan náà. àwọn kan ní wá kó wa papọ̀ ìgbà tí ẹ sì dá
wọ́n tún fi déètì sí wípé tọ́ba tó gbà báyìí o tí ọba tẹ́yìn lọ́rùn mọ́ láti gbé papọ̀ mọ́ ó kálukọ̀ náà lọ́dọ̀ rẹ̀ ẹ̀rí sí wa. ẹ̀rí sí wa. ó kí náà ní ìsinyìí níta afẹ́kẹ́ ẹ̀ṣẹ̀ kẹ́kẹ́ bẹ́ẹ̀ a kan pariwo ní. ẹ̀ẹ́dá wa ló tó a ní àníjà náà àṣẹ náà ẹ̀rí wà wípé tá a bá là àṣẹ náà nù kí ló wá dé tẹ́ẹ̀fì wá fẹ́ mọ gbogbo jù wá. ẹ̀rí wà tó kàn bàbá kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ gidi gbogbo ẹ̀rí yẹn wípé tó bá tó ìgbà báyìí o tẹ́ẹ̀ bá fẹ́ ṣe papọ̀ mọ́ tó ẹ̀yẹ túká irú gbogbo àwọn ẹ̀rí yẹn jẹ́ lọ bá wa àtẹ̀jẹ̀ kalẹ̀ sáwọn àjọ àgbáyé jẹ́ bá wa èmi máa ń pè wọ́n ti àtẹ̀jẹ̀ gbọ́ kí wọ́n tó bá wa gbìyànjú kí wọ́n lọ rí wọn fún gbogbo nǹkan yẹn gé àti fẹ́ lọ. tó ìgbésẹ̀ táwa náà bá mọ̀ bá a lè gbé ẹ̀jẹ̀ àpò ẹ̀jẹ̀ ká lè máa gbé ẹ̀jẹ̀ ká ró jáde ẹ bá báwọn bàbá wa gbọ́ pọfẹsọ Banji Akintoye sọ̀rọ̀ bàbá mi jù Sunday pé bá a bá sọ̀rọ̀ torí àmọ̀ pé táwọn yẹn bá sọ̀rọ̀ ẹ ti máa bá a sọ fún àwọn ọmọ Yorùbá àti wọn máa jira lẹ̀ gidi. àwọn onígbọ̀n dá fi jà ṣùgbọ́n ẹni tó bá dojú ìbọn kọ wá ìbọwọ́ rẹ̀ làwọn náà gbà táwọn náà fi ṣe lọ́sẹ̀. tó ẹ sì bá a sọ fún gbogbo àwọn jẹ́wọ́ àbúlé káàkiri àwọn Fúlàní ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ gidi bẹ́ẹ̀ àbá mi ká máa lé àwọn Fúlàní ká máa lé wọn nílé ìkúlé láti wákàtí ọ̀wọ́ yìí lọ kẹsẹ̀ wọn máa balẹ̀ níbi kankan ní gbogbo ilẹ̀ Yorùbá. ẹni tó bá wa sọ pé kí ló dé tá a fi ń lé wọn àwa abílẹ̀ rẹ̀ wù pé ṣé kí wọ́n máa pa wá ni tájọ jẹ́ rí nínú gbogbo wọn ṣé kí wọ́n máa pa wá ni à ń gbé nǹkan wọ́n fi màálù jẹ sáwọn àtẹ́rù rẹ̀ wò nílùú wọn. ọ̀dọ́ ọmọ Yorùbá mélòó tí wọ́n ti mú ní ilẹ̀ Haúsá gbogbo ọwọ́ ajíyàn gbé o tàbí ó kó ìgbà ó kó ọlọ́ba ogbó Haúsá Fúlàní jẹ́ nílẹ̀ Haúsá ó dẹ̀ mélòó. àwọn ọjọ́ ọmọ Yorùbá mélòó jẹ́ mú ilẹ̀ Haúsá gbé bóyá tẹ́rọ́rìsì ni wọ́n Boko Haram jẹ́ kó àwọn tẹ́rọ́rìsì jẹ́ wá kó ọmọ Yorùbá mọ́ tó ṣẹlẹ̀ rí. àwọn tí wọ́n máa gbàgbàkúgbà láàyè ẹ jẹ́ ká ṣe pàdé pé ṣé bí aláàánú olórí àwọn Yorùbá nation ní stéètì kọ̀ọ̀kan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ó wà l'Ọ́ṣun ó wà ní Ìbàdàn ó wà ní Èkìtì ó wà lórí Ọ̀yọ́ ó wà Ìbàdàn ó wà ní Ògùn stéètì mọ́ra wọn ẹ bá wa mọ bẹ́ẹ̀ ni bá wa ṣe ìpàdé méjì pẹ̀lú wọn. bàbá mi àwa náà lè jáwó a máa lọ gba license káwọn ọba tí wọ́n bá wa tọwọ́ bọ̀wé kí wọ́n sáì rẹ̀ ọba tí wọ́n bá wà láwọn olè sáì rẹ̀ lábẹ́ àmọ́ òwe yẹ alábọ̀dé gidi gẹ́gẹ́ ní wájú ọgbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá a lè jáwó táwa náà máa ra bí àwọn mọ́tò bí kọ̀ọ̀kù kéékèèké tá a gbé fáwọn tí wọ́n máa sọ gbogbo gbogbo káàkiri gbogbo stéètì kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ló ní abúlé káàkiri náà àwọn olórí jẹ́jẹ́ wà stéètì kọ̀ọ̀kan gbogbo lẹ̀ Yorùbá kì í sàn nìkan náà ní ẹsẹ̀ tó gbogbo àwọn jẹ́ wà stéètì kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá gbogbo náà ni wọ́n máa abúlé káàkiri tó bá ṣe pé tìyẹn ni tírú rẹ̀ bá ṣẹlẹ̀ tán èmi gan lè wálé èmi máa wá abúlé kiri kọfẹ́ sábúlé tèmi ọ̀fẹ́ mọ́ tẹ́lẹ̀ gbogbo lẹ̀ Yorùbá because èmi dàgbà ṣoko dáadáa nígbà tá a fi máa ń ṣe spọ́ọ̀tì káàkiri gbogbo lẹ̀ Yorùbá làwọn máa ń ṣe spọ́ọ̀tì lọ tó èmi máa wọ epo tí mo bá ń dáwọ àwọn bí àwọn abúlé àwọn oríko káàkiri ọmọ máa yà wọn yẹn lẹ́nu gan. ẹ ṣe gan bàbá wa. tá a bá lè gbé ìgbésẹ̀ yẹn káàkiri àwọn elétò ààbò káàkiri gbogbo lẹ̀ Yorùbá káàkiri kéfò gan kó máa yẹn lábúlé a máa olórí a máa jáde àwọn ará abúlé á ní olórí láàrin wọn á sì bá wọn ṣe pàdé tó á yan àwọn tí tó ṣe wípé ọmọ ajé àwọn ọlọ́dẹ náà lábúlé yẹn káàkiri tó a máa ní WhatsApp group pẹ̀lú wọ́n máa ní WhatsApp group tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní abúlé kan tàbí tó ṣẹlẹ̀ nínú stéètì kan tó inú WhatsApp group yẹn ni wọ́n ti sáré bára wọn sọ̀rọ̀ wọ́n ti sáré lọ pàdé bẹ́ẹ̀ tó eléyìí tá a bá ní gbégbèsè yẹn ẹni tó sọ pé kí ló dé
gbogbo tẹ́ ti sọ pátá ṣé gan bàbá wa Kẹ́hìndé torí àsìkò gbogbo tẹ́ sọ pátá òun náà ni àti gbọ́ àwọn tó dẹ̀ ń ṣètò ìrìn àjò yìí bí a ti ṣe mọ̀ gbogbo ọ̀nà tá a fẹ́ fi lọ òní pé kó má dìjà bó bá máa tẹ̀ dìjà náà kí ó ní ọ̀nà tó máa fi di ìjà yẹn so ẹ ṣé gan ni fún àsìkò tí ẹ fi bá wa sọ̀rọ̀ torí 10 minutes yẹn náà ẹ ti deliver as much of the message which is very very brilliant kàmádẹ gba ara wa ní àsìkò torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì fi pè wọlé iṣẹ́ ọ̀dẹ̀ títàn lórí program mo kí gbogbo alẹ́ nǹkan sí bí ẹ ti ṣe ń wọlé I say good evening and welcome to the lecture room where we deliver a very in-depth analysis kọ́là tó pé tán in-depth analysis náà lọ fún wa on the way forward ọ̀nà tá lè gbà a ti wà ní calm down 14 more days until the President Bola Tinubu would have to respond back to the letter that was sent to him by the Yoruba Yoruba self-determination office under the leadership of Professor ADEBANJI, AKINTOYE, and Dr. Chief Sunday Igboho and Otumba Demola and the rest of them. But let's come back quickly to something I've been preparing, to show us. There is poverty in the land, but yet, video ten what and play coin. This video, àwọn màlúù tó ń jókòó yìí. Eléyìí ń ṣẹlẹ̀ Yoruba, but it's happening somewhere in the southeast. You can see that the cows are being fed by somebody had earned money. Mr. Akinremi Rati Mokibuwe. Mr. Idowu Michael, gbogbo wa ni máa rí kọ́mẹ̀ntì yìí bọ̀ mọ́ láyé kàsíta ìṣègùn ni wọ́n ní láṣẹ Èdùmàrè Yorùbá Nation is definitely no going back. Shout out to those of you on the mixed LR. Mr. Ogumolani, they are slaves to the British and the Fulanis. And you also went to say NLC is another government agent. Àwọn wèrè oníbàjẹ́. If you trust the NLC, the Nigerian Labour Congress, you are going to be living in denial. Moki Baba mi Olanrewaju. Now, I have a video that wants to bring with this particular one as this man cries out for the poverty level in the contraction known as Nigeria. The mic will be mute while we watch the video. Kazeem Hussein, olú ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ka o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí i àti forítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o. Ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọn bá wá nǹkan ṣe sí tá a bá tún abẹ́rẹ́ epo bẹ́ẹ̀ epo 580 sorry 680 700 là ń rà kí ló dé kí la ṣe àáwọ̀ akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ̀ lànà àní rí kankan epo náà ní ń bá a lọ owó skul bíìsì àmọ́ mi ò rí san báyìí. That is the pain of the poverty level of our people. Now, ẹ jẹ́ ká tún wá wo fídíò yẹn with the Fulani attacks on our farm. Bàbá ilé ti lóko tẹ́lẹ̀ rí kó tó di pé kò wá ṣoko mọ́ kó tó di pé ó dẹni tó lọ́ wa kóró pé tí gbogbo ìsàlẹ̀ ń gbóná tó ń fomi wẹ̀tẹ̀ lálẹ́. Mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí mi káàkiri gbogbo ibi tó bá wà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣọjọ́ bí ní oṣù yìí àti oṣù tó ń bọ̀ títí di December. Once again, mo kí bàbá wa alànà Professor Adebanji Akintoye, the man that saw tomorrow. Ẹ jẹ́ ká tún gbọ́ fídíò lẹ́ẹ̀kan sí. Kazeem Hussein, olú ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ka o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí i àti forítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o
ó ti sú a o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọn bá wá nǹkan ṣe sí tá a bá tún abẹ́rẹ́ epo báyìí epo 580 sorry 680 700 là ń rà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan òmò lànà àní rí kankan epo náà ní ń bá a lọ owó kúbíìsì àmọ́ mi ò rí san báyìí. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Brother mi Ṣẹ́gun ọ̀nà ó ní gbogbo ìsàlẹ̀ ti gbóná táwọn bá délé àwọn máa ń fomi wẹ́tẹ̀. Mo kí ẹ olórí ẹbí wa wà látà ẹ káàbọ̀ sórí ètò ẹ bá ń kí àwọn ìyàwó àtàwọn ọmọ. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé, mo kí ní Canada, mo kí ní Australia, mo kí ní China, mo kí ní gbogbo African countries tí ẹ ti ń gbọ́ wa. Ẹ ti mọ̀ pé a ti wà ní the last part of the week tó bá máa fi di ọ̀la Sunday lágbára Ọlọ́run. We will end the discussion tí bàbá Akintoye gbélé mi lọ́wọ́, and that is about we Yoruba have suffered abominably in the independent Nigeria, and we have decided to exit, and we are going to exit regardless of your take, regardless of whether you are angry with me or you are upset. I am not the problem. The problem is this man. He had a lot of different faces. Sometimes people say he's a dead man. Òun náà ní òun ò tí dead, òun ṣì wà alive. Ìyẹn ṣe bàbá Buhari olórí burúkú, the Fulani terrorist man. Now, mo fẹ́ kẹ́ gbọ́n kan tí lára àwọn tí wọ́n jọ ṣèjọba tó ń pè ní Bashir Ahmed is one of them. Ẹ jẹ́ ká jọ kan tó sọ. So on that issue pé proposal yẹn, I have talked about it. If you are still one of those that believe that they are bringing a proposal into the House or the Senate, mo kí àmì Oyèrónkẹ́ Ọláníyàn, mo kí bàbá mi Ọbátúndé wọ́n níbẹ̀ ni ìsàlẹ̀ yẹn gbóná ni. The reps have already disowned it. Àti find out ẹni tó kọ, bàbá yìí ló kọ, Fápóhùndà ló ń jẹ́. Ẹ ṣé gan ni brother mi tó pè. Family wọn ni wọ́n ní Koiki tó bá fi bá bàbá sọ̀rọ̀ àwọn fún ẹ nọ́mbà. Wọ́n ní bàbá ìṣiṣẹ́ pẹ̀lú IBB, ìyẹn kọ́ ni mo gbé wá sí bíbá. He is the one that wrote it, and I think I should read it out quickly before we go. Yoruba, Igbo, other ethnic nationalities should be able to exit freely from Nigeria. It's a proposal, and we've been able to find out the full meaning of proposal, a plan, a suggestion. So Mr. Fápóhùndà is making a proposal, a suggestion to the House of Assembly. It is only the House of Assembly that can adopt Mokia Odun Chicago, èèyàn ti KOIKIMEDIA àti gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo South East títí dé Woolwich lọ sí gbogbo òkè lọ́hùn. Mr. Adesina Adeyemo ni olórí burúkú òun àti ìran ẹ̀. Seriously, people are deeply incapacitated, submerged in penury. Tí wọ́n bá wà okay, the future of the Yoruba people lè ní sọ. Lóòótọ́, some of us are doing better than many people at home. But ìjẹ́ wọ́n rántí ọ̀la. So gbogbo ẹni tẹ́ ẹ̀ sọ pé bíìlì kan ti dé, bíìlì kankan dé, wọ́n kàn draft ẹ̀ ní bàbá tó draft ẹ̀ lélẹ̀ àti lọ dig wọn síta. Ẹni tó ń gbé family wọn gan wà lórí live show pẹ̀lú mi nísìnyí, wọn náà Àbújá ló ń gbé, ibi tó ń gbé kán ló kàn mí. Bàbá yẹn lélẹ̀ is a retired federal civil servant. Ọ̀nà bá Buhari Babangida ṣiṣẹ́ as an adviser. Àwọn lọ́kọ̀ proposal yẹn a dẹ̀ ti lọ find out kí ni ní proposal. Tó bá fẹ́ get a contract wá ní kó lọ́kọ̀ proposal wá, ìyẹn ò mí pé wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀
So, but for now, it is something that was written, whether that will be accepted or not. But our gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ilé ó distract wa. We stand and remain truthful with the right to self-determination. A fool out of Nigeria la fẹ́. Tẹ́ bá ní ká sáré lọ wo àwọn ìlú Spain, mo fún yín ní GDP wọn lẹ́ẹ̀kan 1.4 trillion. Real Madrid tó win lálẹ́ nísìn, àwọn ọmọ ìlú wọn average salary wọn is $29,000. Ẹ jẹ́ ká lọ wo GDP Nigeria. Gbogbo GDP per capita, gbogbo GDP wa owó tó ń wọlé ní 2022 kò tó $500 billion. Gbogbo owó tó wọlé ní Spain is 1.4 trillion. Ṣèbí Nàìjíríà ló yẹ kó ní owó jù, kò lè ní owó nítorí pé ní industry tó ń produce for a very long time. Now, o lè máa bá mi argue problem tèmi kọ́ díẹ̀, that is your own problem. Tèmi ni pé kí n ṣe analysis fún ẹ, whether you accept it or not. O bá máa lọ sí church kó ṣàdúrà pé kí dọ́là máa lọ sókè kó lọlẹ̀, irọ́ ló pa. The dollar will be 2,000 before Tinubu leaves office. There's no doubt about it, because companies continue to exit Nigeria, and we have a lot of evidence to back that. Now, let's look at the data. I love to work with data. Ẹ wo graph tẹ́ ń wò níwájú yìí, ṣé gbogbo yín lè rí dáadáa? Ẹ rí pé out of everything tẹ́ ń rí tí Spain ń produce, in tó pọ̀ jù tó jẹ́ major export wọn, òun ni mọ́tò. Gbogbo mọ́tò tó produce, tó sell síta, tó tà síta ní 2022 ní ọdún méjì sẹ́yìn, ó fún wọn ní $33 billion. Ṣé mọ̀ pé 33 billion yìí òun ṣe ní owó tí Nàìjíríà ní as foreign reserve. I hope everybody can see the graphs. Èmi kúkú kọ́ mo ṣe, ti Nàìjíríà náà wà lélẹ̀, a máa sọ ti Nàìjíríà, ti Germany lélẹ̀. But ẹ jẹ́ ká wo ìlú kan tó ń pè ní ìlú tí kò tó 50 million. Kí ló dé tí ìwọ tó jọmọ Yorùbá tó wá ń tako Yorùbá nation? Ṣé Nàìjíríà lè fún wa ní ìtànfẹ́ ni? Tó bá máa fún wa ní ìtànfẹ́, kí ló dé tá àìtí rí gbà? After 63 years, after 23 years of democracy, kàkà ká máa lọ síwájú, à ń lọ sẹ́yìn. Ìwọ ronú tiẹ̀, kí ló dé tó ronú tẹlòmíì? Bàbá tó ní ìsàlẹ̀ ń gbóná yẹn, kí ló dé tó ronú àwọn ọmọ ẹ̀ tó lè lọ sí school? Why are you being selfish? Why tó sọ pé ìwọ ló kàwé? But ilẹ̀ Yorùbá nísìn, many of our people wọ́n lè kàwé. Púpọ̀ nínú wọn, wọ́n ti dẹni tí wọ́n ti kúrò ní school látara pé wọ́n lè fund them. Why tó jẹ́ pé ìwọ ń think about you, but ó jẹ́ kó ronú àwọn ẹlòmíì. Gbogbo tó ń rí on the left hand side yìí, òun ni gbogbo tí àwọn Spanish tó ń produce. Ìyẹn ni wọ́n ṣe ń lọ sọ́hùn tó lọ ń ṣiṣẹ́ factory, because ó ní ṣiṣẹ́ government office níbẹ̀, ó máa rí ẹ̀ tó bá kó ṣiṣẹ́ government office. And that same country nísìn, tí wọ́n bá débẹ̀ nísìn, wà á kọ́kọ́ lọ kọ́ èdè. Gbogbo reason tó ṣe nídìí wa Africans ni pé ká wá máa bá wọn ṣe kí ni? Wine. Wọ́n ní a lot of wine. Apple ló fi ń ṣe wine. Wine tí wọ́n tà síta ní 2022 worth value of 3 billion. Ẹ wo gbogbo ìlú tó la wine. I won't be surprised tí Nàìjíríà bá sí lára àwọn ìlú tó la wine. Even Togo, wọ́n like Spanish wine. Mo kí àmì beauty àmọ̀pọ̀ ẹ̀ka lẹ́mọ́ mi. Spanish wine, àwọn Togo náà rà $9 million. Nàìjíríà lélẹ̀ ìlú òfò. Nàìjíríà náà bá wọn rajà. Níbọ̀ but the wine yẹn wá again. Wine lélẹ̀ òkè. Nàìjíríà ó ná 19 million because lè produce the wine. Even though pa mọ̀ pé àwọn ẹ̀yà wa kejì, àwọn Igbo, àwọn máa ń ṣe adultery fún ọ máa ń ṣe fake ẹ̀. Òun ṣe pé a fi ń bá wọn jẹ́ àti rí ni. Gbogbo àwọn liqueur yẹn tó bá ṣọ́ra wàrà fake tó máa mú tó tún máa fún ẹ ní problem. Now, ìbéèrè tó jẹ́ kí wọ́n máa béèrè ni pé Koiki, báwo la ṣe lè ṣe tí a ní máa ra value $19 million worth of wine láti ìlú tó tó Nàìjíríà lọ́jọ́ orí?
in terms of population, because Nigeria ní 200 million. Gbogbo wa sọ pé a ní ilẹ̀, kí ló dé tí a máa gbin apple ká sọ di industry ká sọ di factory ká wá máa produce wine yẹn? It's because àwọn Spain ò gbàdúrà pé kí Nàìjíríà kó dá dúró, àmì ìran Yorùbá. And these are all the reasons why táwa ṣe ń sọ pé tó bá wá lọ́wọ́ Nàìjíríà, àwa wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni inter-export, torí pé ní graph tiwa a ní enough thing. The only major thing tá à ń send síta òun ni crude oil. Gbogbo owó crude oil kẹrẹ àmọ́ bá Abacha ṣe ṣe. Babangida ò tí sọ iye tó jí, bí wọ́n dúró kí Babangida kú kó tó máa sọ fún wa pé a ní ATM lọ́wọ́ Babangida àti Abdulsalam àti gbogbo àwọn 419 àti Ọbásanjọ́, because gbogbo wọn lọ jalè. Wọ́n lo Nàìjíríà wọ́n fi jẹ gàba lórí gbogbo wa. Àwa wá ń pariwo Yorùbá nation, òun lọ́nà àbáyọ, ìwọ ń sọ pé kò ń ṣọ̀nà àbáyọ, gbogbo wa la máa jẹ breakfast. So again, as I close this, the private bill, private tó bá sọ pé nǹkan private kò ń ṣe government, àti mẹni tó kọ́, and on that note, ọ̀rọ̀ pọ̀ máa restructure Nigeria, kò tẹ̀ sí tó kàn wá níbẹ̀. But the most important thing is, tẹ́ bá ń gbọ́ information, ẹ jẹ́ ká ṣe kí ni, ká wá sórí Koiki Media, ká lè mọ̀ bóyá òtítọ́ ni information yẹn àbí òfegè. Now, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Bashir Ahmed. Ó ní gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, òmùgọ̀ ní gbogbo wa, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, èyí tó sọ ni. Ó ní sẹ́yìn ò mọ̀ pé Buhari ṣé bàbá olórí burúkú tí kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Ó ní ṣé bàbá ti prepare not láti exit Nigeria, ẹ̀yin lẹ́kàn dára yín láàmú. And we hope Tinubu will also be preparing to exit Yoruba people out of Nigeria. How far that he will do, how truthful that is going to be, I don't trust him, but that does not mean we cannot engage him. You can trust Tinubu. He is a weaker element in your trust him. But for now, he has to do what he needs to do as the President of the Federal Republic of Nigeria. Ẹ jẹ́ kí sáré ka ilé ìgbé yín débẹ̀, màá dẹ̀ ṣe àlàyé nínú àbá tí bá lè ṣe ní Yorùbá later. Bashir Ahmed, lára àwọn ọmọ Buhari ni, òun náà ti jayé tiẹ̀, just like Sabio. So that owó tí Sabio jí bá ṣe gbọ́ ni o, wọ́n ní kódà ó ra private jet nínú ẹ̀, wọ́n ní recharge card ló ń tà ní Kánò kó tó lọ mú wá Aso Rock. Máa bú mi lórí live show, máa bú rẹ, gbogbo alájọ máa jẹ breakfast, ìgbà tá a máa jẹ ló yàtọ̀ síra wọn. Buhari's contribution to the North and the nation, the focus is the North. Gbogbo tí bá kà nísìn pátá délẹ̀, gbogbo tí Buhari ṣe ní North ni, ó wá ṣe kò ṣe èmi ò mọ̀ nìyẹn. But ibi tí ó lè yín sọ ni pé ẹ̀yin tí ẹ̀dá kọ̀ọ̀kan mọ̀, Buhari gan ti prepare pé bọ́ bá máa pín Nàìjíríà, ó máa favour ilẹ̀ Haúsá tó ń pè ní northern part of Nigeria. Muhammadu Buhari did not fail the North, as many have been trying so desperately to make other people believe. He worked for the North, ó ṣiṣẹ́ fáwọn ìran ẹ̀, and the South as a nationalist leader. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, tàbá ní àwa proud Yoruba nationalist. Buhari ò ṣe nationalist fáwa, ìran ẹ̀ ló ṣiṣẹ́ fún, òun ló ṣí ọ̀nà fún wọn pé kó máa wọlé wá pa gbogbo wa tó fi ń jẹ oko mọ́ bíbá, gbogbo wa la rí oko tó ń jẹ yìí. Tó ò báyìí tí jẹ oko dádì tiẹ̀, wọ́n ti ń jẹ oko àwọn èèyàn kan. He worked for the North and the South as a nationalist leader following the emergency of a proposed document on regional government. Proposed again. I read posts on this platform from different people accusing Buhari of not preparing the North during his 8 years in office for such development. In tó ń ṣàlàyé ni pé ẹ̀yin òmùgọ̀, ẹ̀yin ò mọ̀ pé Buhari ti ṣiṣẹ́ fún ìran ẹ̀ láti fi gbé wọn jáde kúrò nínú Nàìjíríà nígbàkigbà tẹ́lómi bá débẹ̀. Ṣé Tinubu náà máa ṣe the same thing? Ọmọ Odùduwà Media TV ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé President Bola Ahmed Tinubu náà máa ṣiṣẹ́ fún ìlú ẹ̀ láti lè fà wá jáde? Ṣé Tinubu náà máa lè ṣe é? Àbókọ̀ máa ṣe kí ni? Ó máa tà wá dànù, á dẹ̀ máa bá tiẹ̀ lọ tó bá ṣe tán. Mo rí olórí burúkú àwọn ex-president yín, àwọn olè. Wọ́n ní ká má bú aráàlú, èèyàn ní ká má bú àwọn olóṣèlú torí olè lolóṣèlú. Olóṣèlú ò ń ṣe tá à ní bú.
ẹ̀yin citizen tí a jọ ń struggle ni mo lè má bù àfiwọ̀ tó bá wá bú mi màá bú bàbá àtìyẹ́ ẹ̀. Ìyẹn Jonathan ó wà ní South Africa níbi táwọn ANC tó ti lose nísìn ó rà pé máa ṣe government ọmọ join pẹ̀lú àwọn tó kù. I saw Jonathan behind the president during the campaign àbígbà tó ń ṣe election yẹn. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí. Now, those critiques have attempted to manipulate public opinion. Ṣé mọ̀ pé lè bá Buhari ṣiṣẹ́ dáadáa tó ń tó bá kọ yìí ó ṣe ṣe kó yẹ pé gbogbo ẹ̀ náà òtítọ́ ni bí wọ́n bá dẹ̀ wà níbẹ̀ ó kù sí wọn lọ́wọ́ kò sí tó kàn wá. Only the public opinion against leader ìyẹn Buhari who govern with a national perspective during his tenure. Buhari ensured òyìnbó ńlá náà òyìnbó yẹn ẹ jẹ́ ká lọ wá mínínì jáde ensured tó bá sọ pé nǹkan ensured ó mean pé the past tense is ensured in tó ti ṣe make certain that something will occur or be the case. Àwọn èèyàn béèrè pé kí ni meaning is like insured, secured, into guarantee. Tó o bá tí rí kan yẹn kò tí guarantee but akọ irú nísìn Yorùbá nation ní sáwọn kan ní kò lè guarantee but a mọ̀ pé ó máa guarantee because indices tó máa fi guarantee ó ti wà nínú Nàìjíríà. Gbogbo àìsàn tó ń ṣe Nàìjíríà pátápátá kò sí tó máa ní ìwòsàn nínú ẹ̀ tó máa fi collapse lágbára Jésù Kristi. Now ẹ jẹ́ ká padà sí bíbá ẹ̀. Ó ní Buhari ensured that the north and the south were prepared for the future advancement. Mo fẹ́ ká débẹ̀ yẹn mú dáadáa. Mo bi yín ní ìbéèrè kan nígbà tí mo tẹ̀ tí rèé ní o nígbà tí mo jáde lánàá. A bi yín nígbà tí mo wọlé náà tí mo ní kẹ́ mú nọ́mbà. Ṣé rántí pé nọ́mbà 7 èyí tó parí numbers yẹn. Ó ní is there still future in Nigeria? Ọ̀pọ̀lọpọ̀ yín ní kò sí future but Bashir Ahmed ìyẹn olórí burúkú ọmọ Fúlàní tó náà ti jalè nínú gọ́ọ̀mẹ̀ntì tó lọ tán ẹ̀. Ó ní Buhari ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti prepare north àti south fún ìgbàkígbà tó bá máa pín. Kí láwọn nǹkan tí Buhari wá ṣe? Àwọn nǹkan tó ṣe pọ̀ o. Ṣé rántí pé Buhari olórí burúkú ẹ̀ ó gbé train line ó náà ń gbé lọ sí Niger. Kí ni nǹkan tá a fẹ́ mú ní Niger tó ń gbé train lọ síbẹ̀? Gbogbo ẹ̀ náà ló wà nínú tí mo fẹ́ kà ẹ̀. I will use the north as an example and discuss some of the projects and initiatives overseen by him. Tó bá sọ pé overseen that means pé wọ́n ń gbé evidence yẹn wá bá Buhari pé in tá à ń ṣe yìí ó ń débẹ̀ wíbẹ̀ jẹ́bẹ̀. Ṣé Tinubu máa jẹ́ weaker element tóun náà máa ṣe gbogbo tó yẹ kó ṣe láti prepare ọmọ Yorùbá láti pín kúrò ní Nàìjíríà gbogbo ẹ̀ ó ti lò 1 year ó kù 3 years má sọ pé ó ní another 7 years ọdún mẹ́ta péré ni Tinubu ṣì ní ó dìgbà tó bá dé 2027 la máa mọ̀ bóyá Tinubu máa lọ sí the next stage or not. Máì tí ì bá ka 4 years extra máa bá ka 3 years tó ṣì guarantee because Buhari according to Bashir Ahmed ó ń jẹ́ kó yé wa pé ẹni tí British ní kọ́ ṣe náà ló ń ṣe. And if I go back to Baba Akintoye's words níbi tí Baba Akintoye ti bá wa sọ̀rọ̀ and I'll read it out. By doing these things, the British essentially placed a death sentence on Nigeria. Wọ́n gbé ikú lé Nàìjíríà lórí. The Fulani were one of the Nigeria's smallest people. Ìran Buhari, ìran tó ń da màálù ni wọ́n, olórí burúkú ni wọ́n bọ́ ṣe ń da màálù kiri gbogbo Nàìjíríà lédè. Èyí tó da màálù àwọn olè láàrin wọn tó ń establish tó ń gbé wíìtì wọlé because bá ṣe gbọ́ wọn ní Dangote nìkan ló ń gbé wíìtì wọlé. Máa bú Koiki tó bá yá wàá dájú pé ìta ń sọ ní bíbá òtítọ́ ni. Torí gbogbo ilẹ̀ mọ̀ títọ́ but ara ń dùn ní pé àwa là ń sọ nísìn ohun Elédùmarè ló gbé wa síbẹ̀.
tí wọ́n bá lè sọ àwa tá à ń sọ yẹn ìwọ náà gbé yẹ̀wò pé ṣé òtítọ́ náà ń sọ lórí platform yìí àbí wọ́n kàn fabricate ṣé màálù tó ń jọko nísìn ṣé èmi ni mo lọ dọ́ọ̀tì fídíò yìí àbí ò rí pé màálù 2 3 àbí bí 4 àbí bí 200 ọlọ́run yẹn màálù tó dà sínú oko lóko tí wọ́n lọ ṣe ranching ẹjá padà sọ́dọ̀ Bashir Ahmed ó ní Buhari ti prepare future fún ìran àwọn Fúlàní tí British gbélé wa lórí má kàbẹ̀ yẹn tán ẹjẹ́ nǹkan bíi tí bàbá Akíntóyè lára proposal ta fi sọ pé ẹ jẹ́ kí Nàìjíríà máa lọ Nàìjíríà needs the courage to dissolve gbogbo òyìnbó tó ń sọ tó fẹ́ lọ fi fix Nàìjíríà wọn ò ní jẹ́ kó fix ẹ̀ wọ́n máa pa ẹ́ síbẹ̀ ni máa ní o fẹ́ lọ ṣe politics ẹ̀jẹ̀ ló ń mu níbẹ̀ gbogbo wọn ló mọ̀ wọ́n ń fọmọ wọn dájọ́ wọ́n fìyàwó wọn dájọ́ ẹlòmíì nú wọn àwọn ọmọ wọn ti di arọ sínú ilé àwọn ló ṣe bẹ́ẹ̀ gbogbo oògùn tó ti lọ ṣe wọ́n ti sọ fún wọn fáwọn ọmọ wọn máa di nǹkan sínú ilé tí wọ́n ní lè gbádùn ayé wọn mọ́ wọn náwọn àwọn mind máa bú wa pé àmọ́ tá à ń sọ ṣé fẹ́ bá wa dá sórí ètò ní ìyá wa lálùbáríkà. ṣe Koiki. ẹ káàbọ̀ mà. ọ̀kàlẹ̀ mo fẹ́ sanwó yẹn síbẹ̀ ni mo ṣe pé. mo wà lórí live show báyìí tá a bá ṣe tán àpè yìí. ok ẹ bá ṣe tán. So bá ṣe ń bọ̀rọ̀ yẹn lọ. By doing these things, the British essentially placed a death sentence on Nigeria. The Fulani were one of the Nigerian smallest people. There are only about 6 million in the northern region. Níbi tí Buhari ti wá prepare ayé wọn nísìn. But they were also non-indigenous people. They had no homeland in Nigeria. Ilẹ̀ Yorùbá ló wá ń dùn mọ́ wọn nísìn. Kò dùn mọ́ wọn nílẹ̀ Yíbò tẹ́ ń wò yìí. Ilẹ̀ Yíbò ló ń jẹ oko wọn báyìí bẹ́ẹ̀ lọ ṣe ń jẹ lọ́dọ̀ tiwa náà. They had no homeland in Nigeria or anywhere. They were also part of the Fulani people scattered all over the West Africa, consisted mostly of nomadic cattle herders. Ṣebí màálù náà lè ń rí nísìnyí náà. Àwọn ilé ló wá ń sọ pé àjọ máa ní future. Àwọn ilé ló wá ń sọ pé kájọ wà together nítorí pé ara ń ta ẹ́ pé Ìgbòho ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé ká kúrò ní Nàìjíríà àti bàbá Akíntóyè. Dádì tí ẹ ò ṣe ṣe nígbà tó yẹ kí dádì tí ẹ ṣe. Kí ló dé tí dádì tọ̀dọ̀ tí ẹ ò ṣe ṣe? Kí ló dé tí mọ́mí ò ṣe ṣe? It's because wọ́n ò rí value in it. Ètò yìí ò ní lọ ju 2 hours lọ torí ó ti kọjá 2 hours o so mo ní pẹ́ wrap it up. Ìtókò a máa gbé ní Sunday broadcast. So I can push your Bashir Ahmed in the wind down. I will use the North as an example and discuss some of the projects and initiatives overseen by Buhari himself at preparing the region in Ilẹ̀ Hausa for any advancement. The initiation of a 614-kilometer Ajaokuta Kaduna Kano called the AKK gas pipeline, a part of Nigeria's gas master plan, will enhance the energy infrastructure in the region. His administration provided substantial support for the rehabilitation of the Kaduna refinery. He ensured that the Komani oil field project in Bauchi and Gombe reached a point of no return. Nígbà tó kó wa lẹ́rú níjọ́sí, wọ́n ní tó bá ti dé point of no return, you have become a slave. He also initiated the Kano-Katsina-Jigawa Maradi rail line covering 284 kilometers within Nigeria. Ó tún wá extended lọ sí into Maradi àti Niger Republic. Ṣé rántí pé we were complaining pé kí là ń gbé train lọ sí Niger fún? Ara tó ń prepare fún wa nìyẹn. Ìwọ máa búrò ẹ o torí pé ara ń tẹ́ pé à ń pariwo nísìnyí. Ara ń tẹ́ pé bóyá àwọn tó ń fún wa ní support kéékèèké ìyẹn nìkan ló ń rí. Ó rí the bigger picture. Bí ìwọ náà bá dẹ̀ fi sọ̀rọ̀ ìwọ náà jáde máa sọ̀rọ̀ kọ́ máa fún ẹ ní nǹkan kéékèèké kò fi pé bóyá yẹn la máa fi survive for a very long time. Àwọn èèyàn kan appreciate wa látara pé ìtagbédá ní àwọn ò lè ṣe ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀yin tẹ̀ ń gbóhùn sókè àdúpẹ́ lọ́wọ́ yín but ìyẹn lẹ́yìn rí ẹ̀ ń rí wa as the antagonist ẹ̀ ń rí wa gẹ́gẹ́ bí enemy yín. Mo ní mo ò bá APC jà ẹ̀yin tẹ̀ ń support yín àbá PDP jà but ìran tèmi kó má bàa jìyà bí Buhari ṣe prepare rántí ẹ so bí Buhari ṣe ṣe yìí ẹ sọ fún Tinubu náà kóun náà ṣe gbogbo tó yẹ kó ṣe torí Ọ̀ṣínbàjò shortman devil kò ráyè ẹ lọ wò Ìjẹ̀bú Òde kẹwo gbogbo rẹ mọ ẹ rí i pé títí òdélé Ọ̀ṣínbàjò
ó dẹ̀ ṣọdún mẹ́jọ pẹ̀lú Buhari, òun dẹ̀ rí Buhari tó ń ṣe gbogbo ilé, kò pé Buhari pé díẹ̀ ń ṣe díẹ̀ sọ́dọ̀ tèmi náà ká tẹ̀ ṣe Abẹ́òkúta Lagos expressway, ó wà bó ṣe wà yẹn tó ń pa àwọn èèyàn dànù lójoojúmọ́, máa bú wa lórí ètò. Wọ́n ní Buhari nígbà tó ṣe rail project yẹn kò wá gbé dé Maradi nìkan, ó ní kọ́ bá àwọn tẹ̀ wọnú Niger Republic, kò ń ṣe yẹn nìkan ló ṣe. The Kano-Kaduna Standard Gauge Rail Project, now at the advancement stage, will link Kano to Abuja and subsequently to Lagos. Buhari administration saw the completion of critical power projects, including the Zunguru, Kanshibila, and Dambi Kowa power plant. He also initiated the process and saw through the Maduguri gas power plant. Agriculture. Àwọn olórí burúkú tí Buhari fún ní ilẹ̀ tó fún lówó tó pọ́ǹpù gbogbo owó sí north, olórí burúkú wọn fídíò ẹ̀ ń wò nísìn tó ń fi màálùú jẹ oko olóko. Ìwọ ní ká gbẹ́nu dákẹ́ tí a dẹ̀ mọ̀ pé wọ́n ń wọlé pa wá, tí ìyàn ti wá wọlé tí bàbá ní gbogbo kórópọ̀ òun ó ti gbẹ, tóun bá wọlé omi lòun fi ń wẹ̀tẹ̀. Tí wọ́n bá ń jẹ oúnjẹ mẹ́ta, ṣé gbogbo ọmọ Yorùbá ló ń jẹ oúnjẹ mẹ́ta bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí láì gbàwẹ̀? Bí èèyàn bá tẹ̀ gbàwẹ̀ ṣé kò ní ṣínu? Tó bá tẹ̀ gba bíríbírí ṣé ò ní ṣínu? Why are we selfish Yorùbá people tó jẹ́ pé àárọ̀ ọjọ́ ọ̀la ilé nìkan lè ní nítorí pé o mọ èmi náà ní connection gbogbo wọn. To fi power náà ní connection. A ní connection yẹn. We could have make use of it. Àwa náà ti dolówó. But we refuse to do so because not only that, that is what ẹni mo sọ fún gbogbo olóṣèlú pátá wọ́n gbé fáìlì mi jáde pé èmi Ọláyọmí Kóìkì o, ká tó ṣe Yorùbá nation o àbí nínú Yorùbá nation o àti compromise wọ́n lè rí evidence kankan nítorí pé a compromise nígbà tí Buhari olórí burúkú débẹ̀ ní 2015 tó pé rẹ̀ ní sí bàbá. Àwa jẹ́ gbàtà sí pé Yorùbá nation bá ní la máa compromise. Ìyá mi ní kí n má bú yín mọ́ ni, ó yẹ kí èpèlè fún yín níbẹ̀. And I love my mom so much. Pẹ̀lú àwọn ìyàwó mi. Mo níṣẹ́ ọ̀rọ̀ Yorùbá nation mi ní last man standing, màá ṣí ọkàn ẹ kúrò lára Nàìjíríà. Nàìjíríà tó ń gbàdúrà fún yẹn, màá mú ọkàn ẹ lé tó jẹ́ pé tó bá gbọ́ Nàìjíríà báyìí, wàá fẹ́ lágò mọ́yàn lórí. Nàìjíríà ọ̀fọ̀. Nàìjíríà tó èèyàn kan ló pè mí lálẹ́ yìí nísìn, Ọlọ́run ló mọ ibi tó ń lọ. Tí mo ní ẹ má gbé gbogbo nǹkan jáde tó mọ̀ tó fi sọ. Èèyàn kan ti pè mí lẹ́nìí tí kò ń sọ̀rọ̀ eré. Ọmọ kékeré ti ṣaláìsí bí ṣe ń bá yín sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Ẹ bá dẹ̀ ní kí n kàn play audio ẹ̀ fún yín kẹ́ gbọ́. Tí bàbá ẹ̀ ń sọ pé gbogbo ẹni tó bá ṣe kà ìfún, mo máa ń sọ pé kò ń ṣe gbogbo èèyàn ló ń ṣe kà fún yàn. Ọmọ yẹn bí yàrá ẹ̀kọ́ gbé lọ sí hospital tí wọ́n ní owó lọ́wọ́. Ọmọ tó yẹ kó lọ sí hospital kò ń ṣe pọ́nmọ kéékèèké òkú tó ní bíbá ní 3 weeks ago àbí 2 weeks ago. Ọmọ 6 years old ó jábọ́ láti 15-story building kọ́nà fọ́ọ̀mù kẹ́. But the evil tẹ́yìn ọmọ Yorùbá tí à ń pariwo fún tó yẹ kẹ́ darapọ̀ kájọ gbé ètò yìí kó tètè nílọ síwájú, kẹ́yìn náà lè lo initiative yìí àti expertise yìí. Ó máa bá wa design kankan ni, ìwọ náà máa bá wa cut fídíò ni, wàá máa bá wa campaign ni. Ó sọ pé rọ́ torí pé ìwọ náà fẹ́ lo connection ẹ̀, ó fẹ́ fi wá contract lọ́wọ́ government. Mo ní tí Tinubu wà níbẹ̀ nísìn, ẹ gbádùn ayé yín dáadáa. Olórí burúkú Buhari náà sọ sábìò gbogbo wọn ló sọdọ lówó. Ẹ gbádùn ẹ súnmọ́ Ṣèyí Tinubu, àmọ́ ìran yẹn làwọn ń jà fún. And I'm going to be winding down in just under 8 minutes. We will take it up from there tomorrow. So the most important thing is evidence pointed that say Baba don't put in Buhari prepared the North for any eventuality. He invested in there. He pumped money in there, even into the agriculture sector. They took advantage of everything. And we are here today saying to our Yoruba people, not that we, yes, oh yes, a máa ní dispute, a máa ní misunderstanding. But lórí ọ̀rọ̀ Yoruba nation, ó jẹ́ kí gbogbo wa wà on one. But when we still have Yoruba people saying we want to fix Nigeria, we are going to fix Nigeria. Mo rí brother mi, and he's a public figure. Jamil Sanwo-Olu on Insta, on LinkedIn, with a brand good camera video. Let us fix Nigeria. Ọkùnrin rẹ̀ ni ṣáàjẹ́ tó máa jẹ́
enjoy it as much as possible. You cannot fix Nigeria. The last time I saw you was at the Lagos Island. You will represent the governor because you are privileged. Àjọ wà ní UK ní báyìí kó tó di pé o lọ ṣiṣẹ́ pẹ̀lú uncle àbí brother ẹ̀ ní Sanwó-Olú because you are using the same surname. I understand that you might also fall in love with Yoruba nation, but presently because ibi 13 ṣiṣẹ́ 14 tọ́jú yín nìyẹn ní America lọ sí UK káàkiri. But at the end of the day, nobody can fix Nigeria, okay? Just enjoy it while it lasts. Yoruba máa kúrò nínú Nigeria. It is about when and how soon. Gbogbo wọn pátá ìkan náà lọ Kenya láìpẹ́. Fẹ́mi Adésínà tó ní wọ́n ní Nigeria ń bọ̀ ó wà ní Kenya mú un tọ́nà ṣe bẹ̀. There's another Yoruba guy, very very intelligent people. Ọ̀pọ̀ lórí X tó ń fẹ́ fix Nigeria. So ẹ̀yin sọ fáwọn pé ẹ mọ̀ ju bàbá Akíntóyè lọ. How old ni bàbá ẹ̀? Ṣé bàbá ẹ̀ ju bàbá Akíntóyè lọ? Kí ló dé tí bàbá ẹ̀ kò ṣe rí ṣe kó tó kú? So bàbá Akíntóyè at 89 ẹ fẹ́ compare pẹ̀lú àmọ́ true age Tinubu. So whatever age tó bá ń lò la kò accept. So you are expecting bàbá Akíntóyè at 90 at 89 kò mọ tó ń sọ. Pé Nàìjíríà ò fowó Nàìjíríà ò lè fẹ́ waste time. You are gonna burn and waste your time. Nígbà táwọn ṣe Second Republic, the same problem tó exist in the Second Republic òun ló ṣì exist in the 21st century in that criminal house and senate as of today. And as I leave you tonight, ìbéèrè tó yẹ kó bí rẹ ni pé, is there still future in Nigeria? The answer is no. The only future that we should be talking now into ẹ kí gbogbo ọmọ Yorùbá máa sọ̀rọ̀ lé lórí, but tó bá pè election lọ́la àwọn ọmọ Yorùbá máa lọ dìbò, because to them is the right thing to do. Ká lọ vote for the same criminals that would not respect you as a person. The Yoruba can as much be like Spain, that have proved it tonight again. With the total export, the total export of the Spanish people, or Spain rather, the total export, owó tó ń wọlé fún wọn gẹ́gẹ́ bí ìlú, owó tó ń pa wọlé tí wọ́n fi ń ṣe ìtọ́jú fáwọn aráàlú wọn, ẹ jẹ́ ká jọ wo àwọn sales yẹn ní ní 2022. Okay, why is it? All right, no. Spain. Let's put it out again. The total export that Spain got from the sales of goods in 2022 is $394 billion. The total export of Germany, gbogbo náà la mọ̀ German machine, kò sí nǹkan tó kì í produce airplane ní gbogbo ẹ̀, mọ́tò, Mercedes, àìmọye wọn Nàìjíríà tó ń ṣiṣẹ́ dáadáa níbẹ̀ tó ń tọ́jú. The total export wọn in 2022 is $1.6 trillion. Zoological country, the total export of Nigeria in the same year with these two countries is 70 billion. Continue to say that, oh, Emma Binimu showing, I was thinking I posted that out, but I realized Binimu posted. So let me touch it again. Spain, graphs in Lenwo níwájú yìí, gbogbo owó tó wọlé fún wọn ní 2022 is a value of $394 billion. Germany, $1.6 trillion. And your country that you say is your country, called Nigeria. Oh yes, Nigeria is still a country because officially, according to the international community, it is still a country. But in the long run, it will no longer have to be a country if we all pull our resources
and ask for our rights. Gbogbo owó tí wọ́n pa ní export was $70 billion US. That is how far we take it tonight. It was a special program that links with the Champions League, even though I couldn't make it to Wembley because it was just going to be too much, and I can tell that it will be too crowded and all that. But at least I'm sure that we all saw that Real Madrid took the Champions League of the UEFA. One day, I want to celebrate just like that. How soon is what I don't know, but our quest and our determination will be what will eventually lead us to where we want to go. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ó rán yẹn lá máa sùn. Have a very good night. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Á dáàbò bo ilẹ̀ Yorùbá. Kò ní fìyà jẹ wá, kò dẹ̀ ní fi ebi pa wá. Ẹ jẹ́ á gbọ́ bàbá ilé nǹkan sí ká tó máa sọ pé lẹ́yìn yẹn ó dàárọ̀ pẹ̀lú anthem wa. Ẹ jẹ́ á gbọ́ bàbá ẹ̀. Olú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n. Gàrí ọ̀gá ti di 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n kà o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn kà àlè rán mọ́ sùkúù mọ́. Ayé yín ò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti forítì. Ẹ rí i pé orí mi gan ti pa. Ó ti sú wa o. Ó ti sú wa o. Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Ráìsì ti di gàrí ti 1-2. Mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ pọ̀ bẹ́ẹ̀ epo 580. 680 700 là ń rà. Kí ló dé kí la ṣe? Àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ̀ lànà. Àní rí kankan. Epo náà ní ń bá a lọ. Owó sukùl fíìsì àmọ́ mi ò rí san báyìí. Ayé mi ò dá o. Good night, everybody. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. 1st of June 2024. Bye for now.